ṣe fi. Dúró. Tani. Èmi tí onílé bá ṣojú fìtìfìtì tí àlejò ṣojú gbogbo onílé ló máa júwe ọ̀nà fàlejò. Kókó. Kí ni ẹ? Jesus. Olúwàsífẹ́. Jesus. Kí ni ẹ? Ọmọ yìí àyàn sí. Bẹ́ẹ̀ bá jẹ́ kí n ṣiṣẹ́ yìí, wọ́n sọ̀rọ̀ sí yín lá o. Ìyàwó ẹ̀ náà àyàn sí. Kí ló dé tí gbogbo wọn rìn yín sá? Tí ojú mi dúdú ẹkùn. Kí ló dé ṣé inú yóò dùn mí? Inú mi ò dùn. Màámi. Tèmi ṣe tí kúnyọ́kúnyọ́ yín bá ń kúnyọ́ bẹ́ẹ̀ bá fi tèmi ṣe ojú ọmọ ọpọlọwọ kúnyọ́kúnyọ́ yín. Tí pápá tẹ̀sẹ̀ rẹ̀ kó wá. Ó yá bá a bá fẹ́ rìnrìn àjò. Atẹ́gùn àbíwá pẹ̀lẹ́ kí ló dé tó gbóúnjọ. Ó yá bá ń dàgbà. Ṣèyí ọmọ tèmi lọ ládùúgbẹ́. Ó yá mọ́ ọ. Ṣèyí sùn ti ìyàwó. Ó disappear. Ó disappear ni o. Ṣé wọn lọ bá mi fọ ni tó fi ń bá mi ká? Mo ní kí n bá yín mu ní jẹ̀lẹ̀jẹ̀lẹ̀. Ẹ lọ bọ́ mi jà yín kaná kí n bá yín kà á. Ògún ò, Ṣàngó, Ọya ò, lórúkọ Jésù. Ká tó dáyé wọ́n ń ṣayé. Ká tó dáyé wọ́n ń ṣayé o. Adeyinka ń bá wọn ṣayé. Bàbá lọ́tọ̀ wá ṣe máa ṣayé lọ o. Àkókò ẹ̀yọ̀ náà. Sọ̀rọ̀ báyìí pẹ̀lú wá ti sìn. Bó bá ṣàkíyèsí dáadáa fún ọkọ̀ tí dúdú, wọ́n á ti bẹ̀rẹ̀ padà lọ sùn. Sọ̀rọ̀ ṣé nígbà tó kú okùn tí ó bá rà tó rà kúrò àti dọ̀rùn àwọn bàbá wọn jẹun tó bá ń jẹ yọrùn wòye. Ayé yóò dá. Ajá ìsínikọ̀ ọmọdé àgbò ìsínikọ̀ nírọ̀rọ̀ lẹ́ni tí ṣẹ̀ṣẹ̀ ń jánu lọ̀rọ̀ ya kẹtẹ fọ́tò mo sọ fún kó tó kù ọmọ èké ní ọ̀láyà akẹ́bọ̀dẹ̀ ìwọ kẹ sáwọn ta ni ó kú bájá tí kú tó ń tògbó ni ó kú bá kú tàn sí ń kú tó ń ṣe ọ̀rọ̀ ọ̀run rẹ̀ èèyàn kẹ ọ̀rọ̀ ńlọ́rùn bó ṣe kú tó igbé gbùrú gbàjà ó kàn kú tú ẹ̀. Takuntakun ló ṣe nínú ìlú wa yìí o. Bẹ́ẹ̀ ni àwọn aráàlú dùn ó sì ń gbóríyìn gan. Láìpẹ́ láì jìnnà baálẹ̀ ó ránṣẹ́ pé wá sí. Bẹ́ẹ̀ ni. Ìyá di dandan. Ṣé ẹ fẹ́ gbọ́? Mo mọ̀ ń gbọ́ ni pé wé ń jẹ́ oògùn iṣẹ́. Ifakunle ìwọ ló jẹ́ ẹ mọ̀ lónìí pé lóòótọ́ ewé ń jẹ́ oògùn. O ti dáyé mọ̀ nù, o ti dáyé mọ̀ pàtẹ́wọ́ fáyé. Ẹ wá dákun táwọn wí dùn gbogbo làálàá ọ̀rẹ́ mi lórí ọ̀rọ̀ rẹ̀. Kò ní jata san. o. Èmi ni ó gẹ̀ẹ́sì rẹ̀. Ẹ má jà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ ẹ dákun ọmọkùnrin mo rò pé mi rẹ̀ gùn bọ̀yọ̀ lágbára tó bẹ́ẹ̀ gẹ̀ ni ayé kan bẹ̀rù rẹ̀ lásán pẹ̀lú àwọn kàrámọ̀ kékeré kan tí ó sí ni nígbà bẹ̀rẹ̀ tí ní fìjà pẹ́ ta mo sọ fún un pé wọ́dọ̀wọ́dọ̀ lọ́nà ó kú báyìí ó kú tó ń tapá rẹ̀ rọ ni ọkàn kù tú ẹ̀ lẹ́ni tí mo rò pé mi rè ogun àjọbára wa fà tí ilé oṣù ilé ọmọ ilé oṣù bóyá bí ọjọ́ kẹta sì jọ wà lẹ́nu rẹ̀ ọkàn kù tú ẹ̀ ṣé kí n sọ bí tí ń ṣe bí kò tiẹ̀ bí padà báyìí ká sì tún jọ wọ̀nyí àjàkadì padà. Kí ni koro èdè ọ̀tọ̀ òní jákèjì sí ọ̀nà kí ni tí ń ṣẹlẹ̀. Kí ni fẹsẹ̀. ẹ fọkàn ara yín balẹ̀ àwọn òòṣà pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí bàbá mi ti pèlè lórí ni pé tinú bá ń bí mi tàbí tí bá ń fi ìbínú sọ̀rọ̀ kọ́mọ̀ farahàn àwọn ni. Bàbá rẹ kọ́ mi. ẹ fọkàn ara yín balẹ̀ Oje. O ti lajú ìbádàájú ìwọ́dejú padà
torí nùlú tí ìwọ wà yìí ìwọ ti di ewúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́ ó ti di àgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀ ó lè bá wa gbé nùlú tá a wà yìí ẹ̀bá dapò kúrò nítorí pé nínú ìlú ìwọ ti dàkúdà ìkan tó lè ṣe ni pé kó wálẹ̀ bòmí lọ ìwọ gbá bí ó lè bá wa gbé nùlú yìí mọ́ kó lọ sílẹ̀ bòmí kó lọ máa ṣàkúdà yà níbẹ̀ ó lè gbé nùlú yìí mọ́. ẹ ṣàánú mi ẹ má jẹ́ lọ́rẹ̀ dàkúdà yà lùkò mi ikú mi ò dá lásìkò yìí ẹ má jẹ́ kí n kó tún pa mí mọ́ bí mo ṣe jí sáyé yìí ẹ jẹ́ kí n jí ẹ má jẹ́ tó kú mọ́ ẹ dákun. ẹ ṣe rí bàbá tó kékeré ló fi kú ẹ dákun ẹ má jẹ́ kú kò sí kú lójú mi àti ké bàtà ní kí n kú ẹ dákun. ó wù mí láti ṣe ọ́ làánú náà ṣùgbọ́n tí ìwọ bá mọ̀ pé ìwọ bá dúró sínú ìlú yìí nǹkan tí wọ́n ṣe ọ́ lágbára o ṣé wàá lè ṣe é. kò sí kí n máa lè tí mo lè ṣe ẹ̀yẹ kan sọ nǹkan tí mo fẹ́ ṣe. ṣé wàá lè pa èèyàn mẹ́tàdínlọ́gọ́rùn-ún láàrin oṣù mẹ́yọ̀ kan. máa pa ẹ̀dá. ìwọ lè pa. ṣèbí tí n bá ti pa wọ́n di alàyè padà wọ́n tún ní kú mọ́. tí ìwọ bá ti lè ṣe ohun gbogbo ti di ṣíṣe fún ẹ. ẹ wọ ẹni kọ́ni pàbí pa wọn. máa pa wọn o máa pa yọ o. ẹ dákun. ìpè ayé kó papọ̀ mọ́ ìpè ọ̀run kó wá jẹ́ mi ní òde mi o. ìbà orí tó kú tí ò níná. ìbà ọjà tó kú tí ò lérò. ìbà ọkọ tó kú kókókó tí ò nírúgbìn. Òyìnbó dákun lọ́rẹ̀ fọwọ́rọ́ bí ìgbàgbé padà lọ́rẹ̀ ọkọ mi dákun mọ́mọ́ rìn káàkiri. èmi ò kì í ṣe òkú o màmá mọ́rọ̀rọ̀ mo rí. a máa mọ́rọ̀rọ̀ lọ́rùn tọ̀pẹ̀ màmá fúnigi nígi màrìwò èṣì a máa fúnigi nígi lọ́rùn tọ̀pẹ̀ ogún ọdún lórí gbọ́ngbọ́n ìtòkè òkè gbọ́ngbọ́n ìwọ̀n òkùnkùn mọ́ o. ìyá mi mo ìṣòkù. ọkọ mi òkú Alebiosu ti kú òkú torí pé asúré tètè ní wojú ọjọ́ arìngbẹ̀rẹ̀gbẹ̀ ní wojú àwọn èrò àṣẹfìdísọlẹ̀ ń tọ̀kẹ́rẹ́ ẹbọ ní pẹlẹ́bọ àṣàṣì ní palásàṣì bókìtì ọ̀gán bá jìn orí ara ẹ̀ ní jìn ṣe rí gbogbo àwọn tí wọ́n dáwọ́ jọ tí wọ́n pa mí àmọ́ póre làwọn ṣe fún mi mo mọ̀ tí wá ní ìkórin ẹsẹ̀ mi mo wọnú rẹ̀ mo bá wọn jẹ lájàlẹ̀ mo bá wọn mú níhòòlẹ̀ mo sùn bẹ̀ pẹ́pẹ́pẹ́ àsùnyè àrùgbó àrùtọ́ àrùyè torí pé àrùgbó àrùtọ́ àrùyè ń lò gbóòrú mọ́lẹ̀ ìyá mi n ò tún kú mọ́ o ṣé ìwádìí dídé tí mo dé yìí mo dé mo fẹ́ máa tú iná mo dé mo fẹ́ máa rọ̀ bí òjò mo dé mo fẹ́ máa jà bí ìjì èmi lòdìdì sẹ́nu abẹ jẹ́jẹ́ olólà tí mú jènìyàn wọ́n jẹ́ yín tapátápá
ìyá wa ń bínú. ìpèrè dúdú la wọ ẹlẹ́wì dúró lọ́gbò dúdú jìgọ̀lọ̀ ní sáwọ́ òlú ẹ̀sẹ̀. Ifá lọ́dọ̀ oríire tèmi èmi lọ́dọ̀ oríire tèmi oríire lágbé ní ti fi ìjọba ní mọ́rọ́. Ifá lọ́dọ̀ oríire tèmi èmi lọ́dọ̀ oríire tèmi oríire làlùkò ní ti fi ìjọba àlù kóṣù. Oríire ní lékelèké ní ti fi ìjọba àlù kẹfà aṣẹ́ lóní tẹ́ ẹ bá ti rí mi kẹ́ ẹ mọ́ ṣẹ́ká o. Agbọ̀n lóní tẹ́ ẹ bá ti rí mi kẹ́ ẹ mọ́ gbọ̀n pẹ̀pẹ̀. Kò síyè lọ́mọ adìẹ dún. Bá kèrègbè bá torí poli. Òṣèlú ní gbọ̀nà fún ẹ. Àtẹ̀wé àtàgbà ní tẹríba fábẹ́ ẹ̀fàrí ẹ̀. Àtàkàlàmàjà ní fàjẹ́. Àbàkálẹ̀ ní ti lọ̀gbọ̀lọ̀gbọ̀. Ọ̀nà tí mọ́mọ́ ní gẹ̀rẹ́gẹ́rẹ́ kó má lè takùn kánú oko. Àtàkàlàmàjà ní fàjẹ́. Àbàkálẹ̀ ní ti lọ̀gbọ̀lọ̀gbọ̀. Mo gbà. Ìwọ báyìí, ṣọ́gbà tí mo wá fèsì tí mo fi kíjọ́ ní mo tí o rẹ̀ sọ́fẹ́ mi wọ́ àkùtùkù ẹ̀ lọ́rùn. Ọ̀tún ní sẹ́nu fún báyìí. Ẹgbẹ́ bá sẹ́nu á ní owó gbà. Ìgbàlẹ̀ ní kówó. Ọlọ́jọ́ ni àtẹniwájú ọdẹ àpàyọ̀. Mọ́ mi ò gbéra, èmi ò kọ̀ olóògùn bíi àwòdélé rẹ̀ mi tó ń gbóyà. Lukosi. Wọ́n fi yé pé ó tó ní tíbalẹ̀ wá. Nígbà tí wọ́n sọ pé kú mo kàn rí èèyàn báyìí mo ní arọ tó ń ọkàn sáà lọ. Kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ̀dá kan ẹgbẹ́ mi ẹ bá tó gbé arọ wọn gbé kọ́kọ́ lọ́rùn. Kí ló ṣẹlẹ̀? Ó lò fẹ́ lọ rókò arùkù jáde arùkù ọkọ̀ sá wọlé. Mo ní àṣé kò sẹ́ni tí ẹnu Ọlọ́run ò lè mú láyé. Kò sí. Kò sẹ́ni tí Ọlọ́run ò lè mú o. Kò sí Ọlọ́run ìṣẹ̀dá ẹ̀. Ọlọ́run ti ṣẹ̀dá ẹ̀. Ọkọ̀ ìlú ẹ̀yin olóyè wọ́n ní adájọ́ mọ̀ sí a sọ̀rọ̀ mọ́ yẹ tírú ẹni bẹ́ẹ̀ tó bá sọnù a gbọ́dọ̀ wárí ẹ dákun ẹ jọ̀ọ́ torí Ọlọ́run wọ́n ní kéèyàn sọ̀rọ̀ ká sì bá bẹ́ẹ̀ Awódélé ẹ dákun ẹ bá wọn ṣe pa Awódélé àtọmọ rẹ̀ a gbọ́dọ̀ fẹ̀mí ìmoore kan fún ó ní Arùkú ọlọ́lẹ̀ yìí ó ní bọ́jẹ́ káwọn ọgbọ́n àwọn ọgbọ́n wọ́n gbẹ́wèrè wọ́dún kòtò wọ́n gbẹ́wèrè wọ́dún kòtò ọkọ̀ lu ọ̀tún mo ní owó mi wò mo ń wọ̀ ọ́. sórí ìgbà tí mo gbọ́ pé ọwọ́ ba olórí burúkú ẹ̀ mo wá yọ gẹ́lẹ́gẹ́lẹ́ mo wá débi ibi tó ti ń gbé sàrí ẹ̀ báyìí wọ́n yí gbé báyìí mo wá wò ó ń gbé sọ́tún wọn olórí burúkú yìí ó wọlé mo ní wọlé sùkẹ́ ó ibi tí ó wọ̀ sùn rí sórí ìgbà tó ní pé wọ́n gbé síbẹ̀ báyìí tó ní pé lè ń bu yẹ̀pẹ̀ sí tó ń bu yẹ̀pẹ̀ sí tí bíbí ẹ̀ mo máa ń bẹ mú ẹ̀ṣẹ̀ ọmọ láyà o ó wà ní òkú ẹ̀. ó láyà gidi èmi gan ìwọ ṣe bí èèyàn bí èmi ò láyà rú ẹ̀ ẹ̀rù gan bà mí nígbà gbogbo fún olórí burúkú wọlé. ọ̀tún èmi ò ṣe bí olúwo ní ìfẹ́ra mi hàn ní àkókò díẹ̀ wá á náà jogún kínkínní àjogún kínkínní. abájọ ló máa ń wọ bẹ́ẹ̀. olórí burúkú yìí ọ̀fẹ́ kí baálé wa ó fi ẹ̀nà lórí òróró ó fẹ́ máa dàlú àmì irọ́ ọba kiri wèrè wálé. wọ́n á rántí pé baálé mo fẹ́ fi baálẹ̀ lọ́kọ̀ balẹ̀ kẹ́. baálẹ̀ tí wọ́n fi ọkọ̀ balẹ̀ jẹ́ bẹ́ẹ̀ni ọkọ̀ olùfẹ́ tata ẹ̀yin lẹ́sẹ̀gun olórí burúkú. àṣé bí kan bá dúró ilẹ̀ yóò là. ajẹ́ kò sọ ohun tó níbẹ̀rẹ̀ tí kì í lópin òun ti gbàgbọ́ pé ìlú ta wà yìí ìlú ìṣẹ̀ṣe ni béèyàn bá dalẹ̀ ilẹ̀ yóò mú. bẹ́ẹ̀ni àwọn èèyàn ní òní gbà àwọn bàbá mi wọn ò ní gbà èyí ò mọ ní. mo ní ajá tá a bá ń bá wí tí ò gbọ́ ó máa ń dájá ẹlẹ́gbára ni àgbọ̀mọ̀mọ̀mọ̀ tá a sọ fún tó lóun ò gbà ó máa ń dàgbò ìmọ̀lẹ̀ ní. ọkọ̀ olùbá tata. bẹ́ẹ̀ ni ẹni tá a bá wá wí fún tí ò gbọ́ tó ní tinú lòun fẹ́ ṣe yóò padà kí kábàámọ̀. eléyìí kìbọ̀ nù eléyìí tí ọdún ẹ wá wo èmi ò fẹ́ ká ṣòfò àsìkò rárá ní báyìí gẹ́gẹ́ bí baálẹ̀ tí ó jọba láìpẹ́ bẹ́ẹ̀ ni mo pa á láṣẹ
mo pàṣẹ wípé kí wọ́n lọ kó gbogbo òkú olókù tí ń bẹ ní àrùkú wọn kí ìwọ́n máa dùn kọ́lọ́kù máa ṣòkú kálukú lọ sí kú ẹ̀. ṣe kó lórí ibi ọfẹsẹ jí lọtún jí ọkọ ìlú ẹni kan tilẹ̀kùn ẹni kan tilẹ̀kùn ẹni kan tilẹ̀kùn. mo pa aláṣẹ fún ọ lọ tilẹ̀kùn. wọ́n tilẹ̀kùn bí. wọ́n ní ọmọ ọtí yìí. ayé gbẹgbẹ bàjẹ́ yìí lẹ́wọ̀n bẹ́ẹ̀ ní tilẹ̀kùn yẹn ẹni káwé tó ti ẹni káwé tó ti. kọ́kọ́ ọdún lọ tilẹ̀kùn náà. bàjẹ́ pàṣẹ fún ọdún. báwo bá tó kókó kókó lọ sọ̀rọ̀ sáré. lọ tilẹ̀kùn. yàrá ni ní kí ni. tọ́jú obìnrin yìí wọ. Ìyàwó mi ní lọ jàre. ọkùnrin ló lọ sí. ó jẹ́ ilé bàbá àti èmi kò jẹ́ ilé bàbá àti èmi wọ́n ń tì ní àpọ̀jù. ọkọ ìlú ẹni kọ́ lọ tilẹ̀kùn kí ló ibùkún máa wọnú àfi wá àbí. ọdún òdìbò lọ sí ọdún òdìbò máa fàbí o máa fàbí o. ọkọ ìlú. ẹ bá fọ̀rọ̀ ìṣeré lẹ́yìn tí mo dá ọlọ́run ṣe wọ́n ní. ẹ bá fọ̀rọ̀ ìwọ́lẹ̀ ní. ẹ bá fọ̀rọ̀ ìwọ́n ṣe ní. aṣọ́bìnrin ni ọkọ ìlú ẹjọ́ bẹ̀rẹ̀ tilẹ̀kùn lọ ẹni kan tilẹ̀kùn ẹgbẹ́ kan. ó ṣe ya létí lápá báyìí rí náà ó tó gbà mélòó tí mo sọ fún ọ pé àṣẹ gidi gbà àṣẹ òòṣà ní bẹ lẹ́nu rẹ pé kò mọ nítorí bá máa wí sórí nítorí dálẹ̀ nísìn ó ti fi àṣẹ inú rẹ ó ti fi jí àrùkù sọ́wọ́n náà ti rí nítorí dálẹ̀. ẹ̀wọ̀n bá mi èmi ọ̀mọ́ pé bí ó ti ṣẹlẹ̀ nù kò pé ètè mi náà pé kó jí padà mo kàn lanu kó tó báyìí lórí awó bọ́ sí lẹ́nu. orin awo ni ìtọ́ ọkọ yìí àbọ̀mọ̀pọ̀ dá wà lálẹ́ ni eléyìí wọ́n ń pè ní orin awo sọmọ tí ń ṣe ọ̀sà tó bá jẹ́ kínú bí mi tí bá bú ọmọ bí tó wà wọ́n mo sọ pé n tó ṣe ò dá o sì tún gbẹ́nu nígbà tá a bá torí kẹran má dèrí tá a ní kí wọ́n lọ rèé dọ́kanu sáàtàn ọmọ pé bórí ẹran òun ò bá burú ó di dandan kó rákì tán lọ́jẹ́ bá a bá pààyàn lápapọ̀ tó bá kú báwọn yóò ti bá àwọn ẹbọra oríṣiríṣi yóò ti bá wọn rò pọ̀ mo ó tún ti ró lágbára bó ṣe déhùn yóò dé torótoró ni. bá mi gbogbo wèrè tí ń ṣe káàkiri láàrin ìlú lèmi náà gbọ́ wọ́n ní wèrè rẹ tiẹ̀ ti wá pélékè. yóò rí bẹ́ẹ̀ yóò rí bẹ́ẹ̀. inú bí mi ò mo kàn tiẹ̀ kàn sẹ́ra mi ó dàbí ń ṣe bí kí n mọ gbára mi létí. ọ̀sẹ̀ ẹ̀kọ́ ọmọ gbára rẹ létí. ògùn gbọ́ bá mi ò. kò sí ọ bí kò la nǹkan mórí ara rẹ dànù. mo fi ń bára mi wí náà. ọmọ pé ejò tá a bá bẹ́ lágbèdè méjì wà báyìí orí rẹ̀ ti ń lọ ń rè ìṣòro lójú ọ̀nà ni. ọ̀ká lójoogun oró o mọ̀ bẹ́ẹ̀ ìmọ̀nàmọ́ná lójoogun ọ̀run. bá mi má bínú ẹ dáhùn bó láti á ṣe báyìí ní ìsìn téèyàn mẹ́ta ó fi dúró méjì méjì. ó bí ara rẹ léèrè bí ara rẹ léèrè jákèmí wàá sọ ntọ́ dálẹ̀ tọ́ ọmọ sórí ntọ́ ń wò yìí ntọ́ dálẹ̀ ìwọ náà ló fún ara rẹ ló tán ọ̀ràn tó dálẹ̀ ìwọ ló tán tó bá ṣẹlẹ̀ tán yóò fa nìtàn ya. bá mi àárọ̀ tèmi tó dáràn ọrùn ẹlẹ́sẹ̀ méjì yín lọ dá sí o gbogbo ìwọ náà ni ẹ má tì sí mi o bẹ́ẹ̀ ti yanjú wàhálà ẹ̀ ní gangan ni kẹ́ ẹ mọ̀ ro. èmi. mo dá sí yín lọ́rùn nípa. ọ̀dà sí mi lọ́rùn. ọmọ yìí pé ọmọ ẹkùn ló lè mú bọ́mọ ẹranko mi ìbá dán wà yẹ ẹkùn ní òkú sí. èmi ọmọ ẹmọ ẹkùn mo ti ń mo fáyín yòókù èyí tí mo dálẹ̀ yìí ọrùn yìí mo dá sí ẹ bá ń tánràn rẹ̀. ọjọ́ àwàdà lójú rẹ̀. èmi náà sí ebi ń dùn mí ebi mo ti sọ pé ń ṣe bí kí n mọ fún nǹkan mọ́ra mi lórí. ó rí tárùkù bá dé ọmọ ìwé pé àṣà ń sáré ejò náà ń sáré àmẹ́nìkan yára jẹ nìkan lọ. àkọ́nídà fún igan ti ń pọ̀jù ń jẹ́ kí wọ́n mọ bí mi lọ́tọ̀. èmi máa bí ó ti dé ni. pátápátá àjọmọ̀ sáré ni bọ́bá làágùn èmi náà làágùn bọ́bá sáré èmi náà sáré tọ́ba gbójú ọ̀nà èmi náà wọnú igbó lọ ni. àjọmọ̀ gbéra wa sáré nífà ẹbẹ tí ń pọ́n alẹ́ bẹ tí ń pọ́n alẹ́ yìí. wọ́n dàbí ìgbà tí olúwa rò sínú ayé mọ́. jẹ́ òde tán. ó dé kò dé bá mi ẹ̀jẹ̀ kọ́kọ́ bá mi gbàṣẹ̀ jẹ́ tẹ́ sọ pé fún mi lálẹ́ yìí kí n tiẹ̀ kọ́kọ́ jẹ àṣejẹ kórì mi ọ̀kọ́kọ́ yìí kí n wá mo bá ba ọtí lé kí n wá yó kẹ́rì kí n kọ́kọ́ mọ̀ tiẹ̀ kọ́ mọ̀ sùn kí n mọ̀ forí gbági gbọ́ pẹ̀ kí n forí gbàtẹ́bù ìforí gbàṣíà. ẹnu tó fi jẹ àṣejẹun dà àṣejẹ kọ́ lọ́ọ́ bá jẹ nǹkan mi lọ́ọ́ bá jẹ èmi mọ aráyè tí mò ń bá ọ ṣe tí ọba tó bẹ̀ wọlé wa sọlọ nǹkan sí ọ sá. sáà ń bínú sí mi lọ báyìí. ṣé kò tó torí ni. báàmì ẹja mẹ́nu nítorí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ àtúnṣe ni ẹja wá ẹ kọ́kọ́ máa ń gbàṣẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ lanu mọ́ ná kí wọ́n máa fún mi lọ́tí mo fẹ́ dájú ara mi kí n tiẹ̀ kọ́kọ́ mọtí kí n bẹ̀rẹ̀ sí ní forí gbàgbé gbọ́ pẹ̀
kó tó di fóun fúnra rẹ̀ dé tí ó wà pa ọ́ dànù àbí. pátá ni iná pátí náà lè pa ẹnìkan ò lè pa náà ayé tèmi. ìmọ̀ ńlá lélẹ́ yìí o wàhálà ńlá ló ṣẹlẹ̀ báyìí o ìpadàbọ̀ ẹ̀kọ́ Àrùkú wàhálà ní dálẹ̀ nínú ìlú o bẹ́ẹ̀ ni sì gbọ́ pé ṣe ní fojú Ifakunle àti bàbá rẹ̀ hàn rí kí wọ́n dẹ̀ tó lè jí kúrò nínú sàárè padà wá sáyé alágbára burúkú lolúwa rẹ̀ ló jẹ́ o. ayọ̀ fún yín o bẹ́ẹ̀ yẹn sì fura ṣé rí bẹ́ẹ̀ bá ń gbẹ́ pé ewu bẹ̀ lóko lóúnjẹ fúnra rẹ̀ ewu ni ṣé rí ẹ dákun ẹni tó ń rìn ẹ̀yìn rẹ̀ tí ó fà tó jẹ́ pé òun àkọ́ ni ó ń bù jẹ ṣé ààrẹ òfin yín pé ó ní ohun tó dojúlé ó ní ohun tó fẹ̀yìntì ó ní bàbá nígbẹ̀jọ́ ó ní ohun tó wò náà kan rẹ̀ pé a ní mo tó tọ́ ṣé rí ẹni tó farun wájú ẹ dákun ṣé kò ní padà wá fatipakọ ó bá kọ tó bá fatipakọ ó bẹ wùdé o ewu gidi sì ni o. ẹ ń jọjú ọ̀rọ̀ kátàkátà wo ló sọ lẹ́ni tí ó dùn àwọn ta ni irun pàkọ́ tí wọ́n padà wá fà. àkókò ó túmọ̀ sí wípé gbogbo àwọn tá a súnmọ́ Ifakunle àrélù àjálù ló padà wá bá. èmi ò sí bẹ́ẹ̀ o èmi ò sí láàrin yín báre lù ó bá jẹ́ lu ẹ fi mí lẹ̀ o tẹ̀sí mọ̀ pé lẹ́yìn ẹ dákun o ìsára yín ẹ dúró ìsára yín ọ̀rẹ́ mi ìsára yín. léèyàn àgbo náà pápá ọ̀yọ̀ lóríṣiríṣi ọ̀pá mẹ́fà ọ̀pá mẹ́jọ ọ̀pá mẹ́wàá. ẹni òfò ní ọ lórí ibú ẹni òfò ní ọ. ojú mi bàbá mi kan náà àwọn ọkùnrin tó ń gorí rẹ. kọ́ ibú náà ẹni òfò ó ṣe pèsè àwọn lórí ibú lórí rí lórí rí. ẹ ṣe bó sọ pé o lọ bẹ. sórí lóòótọ́ yóò kéré àárín wa àwọn onílà kan àjàkọ̀rọ̀ gbọ́n. àwa alágbà tí ò lọ́pọlọ àbí dáadáa olè ń sọ alágbà tí ò lọ́pọlọ. èmi ò mọ bó bá jíjẹ́ ni kò wí o sórí mo débẹ̀ tó tọ́ àmọ́ nígbà tí mo débi ó ní gbólóhùn tí bàbá rẹ̀ fọ́ bàbá rẹ̀ wá fi ń yé mi pé ọwọ́ tí ọmọ òun wà yìí kò lè bọ́ di o owó ti gbódó mi o ẹni bá sì gbódó mi. èmi ò dáná ó ní wọn padà wá ní ó bá wá nífẹ̀ẹ́ sí àti fojú kàn mí àbẹnikẹ́ni tó bá wá yóò yọjú sí àmọ́ tí ò bá nífẹ̀ẹ́ àti rẹ́nikẹ́ni. ẹ wo tó bá dọ̀la èmi yóò wá lọ sílé wọn o wọn ò sáré lé mi ò lè rí èmi lọ yọjú sí wọn lọ́la. ó ṣe èyí ló lè rí ó mọ nǹkan sórí ọ̀pá rẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ọ̀pá rẹ̀ tó kí. alẹ́ ní òfò ní ọ́ ẹni òfò ní ọ́ ni kó sì lọ. ṣé ẹ rí ọ̀rọ̀ burúkú lẹ fi ń ṣeré yìí o ọ̀rọ̀ burúkú lẹ fi ń ṣeré yìí o. sọ́ọ́rí pé olórí burúkú ara rẹ̀ ojú olórí burúkú tí mo mọ̀ màmá adé sí àbẹ̀ olórí burúkú mọ̀ mi dé sàbílẹ̀ ǹjẹ́ sọ́ọ́rí bó bàjẹ́ kórìí rẹ̀ pé. nínú nǹkan tí mo lúgọ yìí ń bọ́ sí ìdárò ara rẹ̀ nígbà tá a lùkú bá dé tó bá pọ̀ ń bọ́ sunkún ara rẹ̀. kàkà yọ yíyẹ mi ṣé o bẹ gbàgbà kára mi ni kákúndé tó jọ olórí burúkú tí wọ́n wù láwù máa wò wọ́n kí ni pé òun fẹ́ kú sórí arábìnrin kan tó pè ní màmá désì mọ́mí désì sí wọn kan. Àrùkù pọ̀ ó padà gbọ́jọ́ lọ́jọ́ lọ. bójú mi bójú mi. ẹni Àrùkù bọ́ọ̀tà ìbá bọ́ọ̀tà. wọ́n bí gbọ́n tí mo fẹ́ bẹ̀ wí. sórí bó bá ń gbọ́ ogún ọdún tọ́yìn tọ́yìn ilẹ̀kùn tọ́yìn tọ́yìn ogún ọdún tọ́yìn tọ́yìn. ẹyẹ tí wọ́n wẹ̀ olórí ìwé agíẹ̀gíẹ̀ ìwọ yìí náà sì máa ní òfẹ́ náírà bó bá dóbi ilé ìwé òjò tí etí mú wá gbà sí fún ojoojúmọ́ ni abẹ́rẹ́ á máa sun mi ní sẹ́sẹ́sẹ́sẹ́sẹ́sẹ́sẹ́ kí ni burúkú sì ń bẹ̀rẹ̀ abẹ́ mi bó bá yá bẹ́ẹ̀ ni wàá yá. dẹ́rù kó bá tiẹ̀ mú yàn kó bó lórí ibú yìí ẹni òfò ìwọ ní ọ̀pọ̀pọ̀ bí olórí ibú ni ọ lórí ibú ni ọ. yóò ti jẹ́ nù ọ̀gá o torí èmi ò múrin mi ìta nǹkan sígbẹ̀ dubai. ọ̀rọ̀ náà ló wà yìí gan-an ó tiẹ̀ tún sọ èmi. bó láti á ṣe. ẹjọ́ yìí náà. ọ̀rẹ́ mi dákun bó láti á ṣe. àmọ́ ìmọ̀ náà ni. ohun tí ìwà mọ̀ o ìwọ̀n bá ṣe báyìí o. ó tiẹ̀ ti sọ èmi o. ìsọ́nà mi wà tá a gbé gbà ní. ìsọ́nà mi wà ebi agbára wa ni. Àrùkù ọlọ́kùnrin dé gbogbo ọmọ Àrùkù ọmọ àdúrà mẹ́rẹ̀.
bá yí pẹ̀lẹ́ wò. ọmọ arúgbó mo sèrè. Adéyinka tí ó tà àwọn ọmọ bá yí pẹ̀lẹ́ wò. ọmọ arúgbó. ọmọ arúgbó mo sèrè. Adéyinka tí ó tà àwọn ọmọ bá yí pẹ̀lẹ́ wò. ìmọ̀ kankan pa ẹ̀. nípa kíni. Gbogbo tó bá wà lẹ̀ náà lè ní síbẹ̀. Èmi kan bá yí síbẹ̀. ó yá mọ yí ìwọ yí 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 aṣọ pọ̀ tó yìí aṣọ lẹ́bí bò ó ẹ wò ní ẹ wò mí kò ní dáa fún yín tẹ́ ẹ bá lẹ́ gbọ́n agbọ́n ń bẹ tó gbọ́n torótoró alẹ́ pàǹdẹ̀dẹ̀ ní kọ́lé agbede méjì ayé òun ọ̀run ajíwẹ́dùn tẹ́ ẹ bá lẹ́ẹ̀gbọ́n agbọ́n ń bẹ tó gbọ́n torótoró alẹ́ pàǹdẹ̀dẹ̀ ní kọ́lé agbede méjì ayé òun ọ̀run ajíwẹ́dùn ẹ̀sìn mìíràn kó gbọ́dọ̀ wẹ́ tí ẹ láàjì. Bishop gbogbo ń tẹ́dùn lókè tẹ́bí tọmọ ní sákìjokìjo bára bá sá tìgbó ti jù á mi tìtì ẹ̀yin ọmọ wù mí ojú ti wá kojú báyìí dandan ni kẹ́nu orí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ mo fi ẹ́ pàrókò sọ lórí burúkú ọkọ rẹ. Ọkọ rẹ Ifakunle ó yá bọ́ báyìí. Wọ́n náà bọ́ báwọn àbò fẹ́ forí kó àṣẹ́kù àgbàdo. ìmọ̀ kankan pa ẹ̀. Ọ̀pọ̀pọ̀ padà iṣu bá padà á dín ọkà ló padà á dẹ̀kọ́ bẹ́ẹ̀ kún bá wọnú ẹ̀kú á pàwùdà ó yá padà. Olúwa mi ẹ bá wá sọ ti sùn ní àgbọn bó o. àlọ àgbẹ̀ náà dà. ó ṣe mu gàrí. àwọn ìdórí lọ àá mu gàrí dé. Olúwa mi o. ṣe é jàgbọ́n. àjẹ́ǹjẹ́ tún jẹ àjẹ́ǹjẹ́ tún jẹ bí abájẹ yìí tán àájẹ kékeré di kékeré di kékeré di kékeré. ayé bọ́ ayé bọ́ ayé bọ́ ayé bọ́. ẹja lọ rèé jàgbọ́n. Olúwa mi táwa gbòmí àgbọ̀n báyìí. bá a bá ń wówó lọ tá a pàdé ọlá àti iyì lọ́nà ìyá lórí ìyá gẹ́gẹ́. ẹja lọ rèé bàgbọ́n mú gàrí. ayé bọ́ ayé bọ́ ayé bọ́ ayé bọ́ ayé bọ́. ọmọ Aruku. òun náà ẹgbẹ́ mẹ́ta tí ó tà láwọn ọmọ yìí pẹ̀lẹ́ kù. Olúwa mi o ara yìí pọ̀ lẹ́nu rí ẹ sọ̀bọ̀ papọ̀ ní. Olúwa mi o. Aruku ó wọnú ilé ìwà ọláyà òṣùwọ̀n ọ̀dẹ̀ mi wà láàdì kí ló kọ́ gbójúlé náà. àwòdélé. mo jẹ́ ń bẹ̀ mo jẹ́. kí ló jẹ́ ń bẹ̀. mo ní mo dá ọ lóhùn. dey play. wo. bí o ti máa ṣe nu. ìyàwó ọmọ rẹ rèé o. ìyàwó ọmọ tọ̀dọ̀ tèmi. kò lè jẹ́ bẹ́ẹ̀ láéláé. bó bá wá wù ọ́ ọ lè fọ́ ọkọ fi mu gàrí bó sì wù ọ́ ọ lè sún jẹ rèé o ọwọ́ mi rèé. ìyàwó ọmọ tọ̀dọ̀ tèmi. funfun nẹ́nẹ́ o.
Bàbá ẹ dákun ẹ ṣàánú mi. Ó tọ́ mọ̀ ni. Ìyẹn tó sọ mí dàrẹ́ ẹ ṣàánú mi. Mo gbé láìkú mi Aruku ó sì sọ ayé ọmọ mi ọ̀sọ́dàgbọ́n lóòótọ́ ìyà lára mi ajájá ń jẹ èmi ó sì tún wá láyà ó tún mọ wọlé wá ọ̀rọ̀ rẹ̀ yé mi aṣọ funfun ti pọ́jọ́ lọ́jọ́ ní funfun lọ bá funfun ọ̀kẹ́rẹ́ jẹ̀gbẹ́ ni mímú ti mẹ́wàá àrà tọ̀run bọ̀ Ṣàngó lérí òrìṣà oko lérí Ṣàngó ti múná tọ̀run bọ̀ wọ́n tún pa ọ́ wọ́n tún ọ pa àpá fún ni wọ́n sì pa ọ́ èmi mo wí bẹ́ẹ̀ gbẹ́kan lẹ́kan lèmi èmi ò dẹrù dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀ lọ́jà dùgbẹ̀ àǹgẹ́rẹ́ ò gbọ́dọ̀ jíjọ́ pàtàmọ́ tó bá dẹ̀ wò ilẹ̀ ni ó sùn mọ́ ń bọ̀ ẹ̀yin onílé yìí o ọlọ́gbà yé mi ká ìbíròǹkẹ́ ó ṣí ọmọ rẹ ti kárọ̀rọ̀ rù o ó sì mọ̀ wípé èmi mo kọ́ parí mo ti parí nígbà tí mo pa ń jọ́ kìíní àná ńgbà tẹ́ bẹ̀ pọ̀ mo wá jí padà sáyé ńgbà tó wá jí sáyé tán ṣé tí ó bá hùwà burúkú ó yẹ kó tún jẹ́ mi ní ó hùwà burúkú tí sáré lákòókò yìí mo pa lápá fún apá fún mo wà gbókù rẹ̀ lọ mo gbé lọ tètè mo jẹ́ kó mẹ́ṣọ́ ọ̀yọ́ kó tó ṣọba ìjì okòrin kẹsẹ̀ torí ńlá ni mi wọ̀n yá jẹ́ kó mi ẹkù ni mi wọ̀n yá rọ̀ka mo tẹ kíní ń fún kí náà ń wò lọ́wọ́ mi ṣe bá gbọ́n rè n tó sọ ayé ọmọ mi dàrẹ́ o mo máa ń tọ́ra ń gbà rẹ o tó sọ díǹde èèyàn ọ sọ dàgbọ́n orí rẹ burú ni ọmọ gẹ́gẹ́ mọ̀ ni nǹkan yọjú wò ni tó bá kọ̀ kóòrù táwọn wò yìí kílẹ̀ rẹ̀ ò tó mọ́ tí ọba dá ọmọ yìí padà kódà padà sí èèyàn mo pa òun mo tún pa ẹ̀yin náà mo wà wá òkú yín lọ sí jìgùnjìgùn ọ̀hún èmi mo sọ bẹ́ẹ̀ ẹ mọ̀ ṣe ẹ dúró sójú kẹ́ ẹ máa wò mo jẹ́ kó mọ̀ wípé orí kógún orí rogún mo ti jí lógún tí mo rogún ewé mo jí lọ́gbọ̀n mo rọgbọ̀n òkúta jòbù mo ti jí gàtà mo rìn gàtà mo gbọ́ ẹlẹ́ta òkú tọ́ba bí ire kọ́ mọ̀ yí padà. yóò yí padà ọ̀gbẹ́dẹ́ àná kí ìsọmọ yìí ó pa mí báyìí ọ̀sà tẹ́ ẹ̀ bọ́ ọmọ ọlọ́mọ àgbọ̀n bò ó dídí èèyàn àgbọ̀n kẹ̀ Alani. Tòótọ́ ni o màmá èmi ni mo wá ń bẹ̀ o ẹ dákun ẹ bá ń sọ fúnpọ̀ sọ mí déèyàn padà ara ni mí ẹ dákun. mo ti gbọ́ yóò tó ọ lẹ̀ tó ti gbọ́ ó déèyàn padà báyìí mo ti gbọ́. ọ̀sátẹ́ẹ̀bọ̀ Alani. Baálẹ̀ olórí àti kékeré la mà ti ń pè kàrókò tó bá dàgbà tán kò ní máa gbẹbọjẹ lọ́wọ́ ẹni o baálé ọkọ òlu ni yín tó wá yẹ kẹ́ ẹ lajú yín lẹ́kọ̀ọ́ ọmọ burúkú kó dà lóru mọ́ yín lójú ẹ̀mí sì mọ̀ pàṣẹ ń bẹ lẹ́nu yín tó yẹ kẹ́ ẹ wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ ẹ̀. olórí ọ̀rọ̀ wà nù nǹkan tó sọ ṣùgbọ́n mo tá à ń wí èmi kí mo bí ọmọ tá a finú ẹni bí gangan àmọ́wá ẹ̀tàn inú mi náà ò dùn sí gbogbo nǹkan tó ń ṣe láàrin ìlú n ò dákẹ́ olójú ò ní jẹ́ kójú ẹ̀ fọ́ ó kàn rí bẹ́ẹ̀ lójú ẹ̀ ni. síbẹ̀síbẹ̀ kò yẹ kẹ́ ẹ dákẹ́kẹ́ lẹ́ ń wò níran kó wọn fi bàlújẹ́ mọ́ yín lórí tán àmọ̀ràn tèmi rèé o tó bá tún wúrú ìwà tó ń wù yìí èmi ò bá ní kẹ́ ẹ fi gbogbo ọ̀nà kẹ́ ẹ wá àkọsí sórí ọ̀rọ̀ rẹ o. bí kí ni. ẹ gbéjà rẹ kẹ́ ẹ sọ sínú túbú nílẹ̀ dúdú nù. ìyá ẹ̀kọ́ ló ṣẹ̀ mí olórí. ẹni bímọ ọ̀ràn ní pọ̀n. erin ló kú tadétadé ẹfọ̀n ló kú tìwòtìwò gbólóhùn àgbọ̀n ní ló kú tòun ti wọ̀rọ̀ pa àgbẹ̀ rókórókó kọ́kọ́ pamọ́ àgbẹ̀ ti gbàgbé pé ọjọ́ tí inú bá bí ilẹ̀ tágbẹ̀ bá kú
ọkọ tágbẹ̀ fi pamọ́ ni wọ́n fi pàgbẹ̀ mọ́gbẹ̀yìn. Bájá bá kú abẹ́gun rẹ̀ sáyé. Bádìẹ bá kú àbìlọ́ rẹ̀ sílẹ̀. Ìgbín nìkan ní ṣubú ti karahun. Tútù wọn ò jọ tútù. Tútù wọn ò jọ tútù. Ìtú tí wọ́n tú iyọ̀ lórúkú. Ni wọ́n tú epo nílé Bámákin. Adíáwọ̀ Ọ̀rúnmìlà. Eléyìí tọ́wọ́ ẹlẹ́yẹ dè lọ́wọ́. Èyí tán ẹlẹ́yẹ dè lẹ́sẹ̀. Wọ́n ní kára lẹ̀ ẹbọ ni kó mọ̀ ṣe. Ó ń gbé ìwòrìwò tún pẹ́rẹ́pẹ́. Ifá tú ọ sílẹ̀ lọ́wọ́ ayé o. Ìwòrìwò tún pẹ́rẹ́pẹ́. Ifá tú ọ sílẹ̀ lọ́wọ́ ẹni bí. Ìwòrìwò tún pẹ́rẹ́pẹ́. Ìwòrìwò tún pẹ́rẹ́pẹ́. Kí bá tú ọ sílẹ̀. Ojú ọkọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo ń gbọ́ràn sí wọn náà lẹ́nu. O ṣé. Ọkọ mi. Ọ̀tọ̀! Ibo lorò pọ̀ ń lọ. Ewé rẹ̀kùrẹ̀kù kan ò ní tàn. Kórè kọjá ojú ọ̀nà. Ẹsẹ̀ mi ẹ̀ ń sáré lọ. Kò sí bọ́mọdé yìí ṣe lè tètè jí tó. Oko ọ̀nà náà ni ó bági kùkùté. Yangi ilé aborí kugu. Yangi ilé aborí kugu. Yangi ilé aborí kugu. Adíáfún kìtìpó. Abùfù gbẹ́nà. Mbàgbọ́fá bíi gbẹ́nà mbáyọ̀. Awo ní kìtìpó. Awo ní gbẹ́nà. Ẹ̀yin ìyá mi àgbààgbà, ẹ̀yin àbẹ̀ní, ẹ̀yin àjìní, ẹ̀yin àbẹ̀kẹ́, ṣé ẹ̀rọ lórí burúkú yìí? Mo fẹ́ kẹ́ ẹ lọ rẹ̀ bá ń gbé lọ sí agbede méjì ayé òun ọ̀run kó lọ rẹ̀ mọ́ sójọgòdì lọ́hùn. Àrùkú olókùdé pọ́pọ́. Ọmọ Arúkú, ọmọ Àrùkú, òkúta ẹgbẹ́ tọ́jà tí ó tà làwọn bàbá yín pè lẹ́kọ̀ọ́. Òòṣà tó yìnbọn, Àlàní, ó túlẹ̀. Ìyá mi, mo ti túlẹ̀. Ó wá dà báyìí. Ó wà ó ní ìmọ̀ kíyìn. Dákun. Ìyá mi, mo ti ṣèfẹ́ inú yín. Ó ṣèfẹ́ inú mi, tó túlẹ̀. Àní mo ti tú nígbà tí mo ṣèfẹ́ inú yín tán kọ́mọ bá máa kọ̀rọ̀ sí lẹ́nu, mo ò kọ̀rọ̀ sí yín lẹ́nu, mo ṣèfẹ́ inú yín, mo sì padà tún ṣèfẹ́ inú mi. Bàbá rẹ̀ lóhun ó mọ̀ pa mí, ó mọ̀ lóhun ó pa wá. Ẹ wọ̀, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ìyá mi, pátá ni. Ẹ wọ̀, ẹnikẹ́ni tó bá lóhùn fẹ́ pa mí, ikú gbóná ni kí wọ́n máa kú ọ́. Nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ ni kí wọ́n máa sùn. Èmi ti kọ́ mi gbóná mi, mo fọwọ́ gbárí mi mú ọ́. Obì àtẹ̀, kó wá gbè mí níjà. Obì àtẹ̀, wá gbè mí níjà. Obì àtẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ìyá mi, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mo ti gbọ́ Àlàní dákun sàánú mi. Dákun. Ikú gbọdọ̀ pa, kò gbọdọ̀ pọ̀jù. bí ikú bá ń pa wọ́n ní wò nígbò àlàyé tí ikú bá ń pa wọ́n ní jù àlọ́run ikú kì í pọ́ kẹ̀kẹ́ ọlọ́mọ fìdí sún ikú kì í péjọ inú omi ikú kan ò ní pa wá kì í ṣe ikú àrùkù ní ó pa wá mọ́. ikú ọ̀tẹ̀ ní ìpalẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. bẹ́ẹ̀ni bá a bá ń pa gba obì fowósà ọ̀tọ̀ níbi àjò fún anú rẹ̀ òfú anú obì ní wá ikú ọmọ pa wọn gbàràgbà yọmọ pa wọn rèwerèwe ikú ò ní wá pa ọtọ́ bá kọ̀ la àfọ̀lá ni. àmọ́ bàbá mi ẹgbẹ́ yín kí ló yẹ pé etí omi ló wá gbé wá sí kò lè gbé alọ lẹ́nu. ẹ mọ gbọ́ ọ̀dẹ̀ tútù àṣẹ bọ́ bá ṣe kó òkun náà ló gbé wa lọ tẹ a ní gbà bẹ́ẹ̀ lórí pàmò burúkú kọ bá wà rí èrò tó dà n ta ṣe rò. ìdí inú gbẹ̀yìn bá ti ń lo tí bá ti ń lo egbé ọ gbọ́dọ̀ mọ bí ó ti gbẹ mi kọ́ bá jẹ́ wàsálà gbalúgbú omi àwẹ̀ jáde. àwẹ̀ jáde ibi náà mo lè pọn sẹ́yìn ká mọ̀ wẹ omi lọ. bàbá mi ẹ pọ̀ àwọn ẹlò. mo tẹ̀ tí wọ́n òkun kan bẹ láàrin kò gbọ́dọ̀ wọ mi. wo bó láti àti téèyàn mẹ́ta ó fi dúró méjì. wàá rè gọ sáré wo bi tó ń go ìwọ gọ síbẹ̀ èmi ò rè gọ báyìí
táwọn náà bá abẹ́gbọ́n lọ. ẹjọ́ dúdú ọgbọ́n náà lajú rẹ̀ dáadáa ni ọwọ́ òbí tọ́ bá wọ bẹ́ẹ̀ gún bá wà ń bẹ́ ó lè gún ọmọ mọ́ra ni o òbí tó gún. ẹ dúró bẹ́ẹ̀. ọmọ lórí kò ní dá fúru ẹkún tó sùn ọ̀rọ̀ tó gbọ́n àrí. bàbá mi gbogbo ọ̀fọ̀ olórí burúkú tí ń gbà yóò bí ẹjẹ́ ayé wèrè lọ́rùn pa. lọ́rùn ojoojúmọ́ ni mo ń jẹ òjòjì tó bá yọrùn ẹ̀ gbọ́dọ̀ mọ yípo rẹ̀ ọmọ rẹ̀ ò lè kán wèrè kan báyìí. ti wáyé o ẹ mọ̀ pé wèrè yóò ẹjẹ́ ńlá kúta mọ́ lórí. níbo ló ti rókùtà láàrin ibi tó bá gbé ẹrẹ̀fọ́ odò. ẹjẹ́ ńlá ewé mọ́ wèrè. èèwọ̀ ẹ̀yin ọ̀lẹ́mẹ̀wọ̀ ọ̀yà ọ̀họ̀ alọ́họ̀ ẹ̀dúbọ̀ ìwòrò ẹ̀yin ò ṣe dúró ta lọ́ṣà kẹ́ ẹ̀ kí n mú díẹ̀ nú orí ibú kí n sọ sí yín lápò orí ibú ó jẹ táwọn kí ọba n jẹ́ kẹ́ ẹ mọ̀ yàtọ̀ láàrin abẹ́bí àti. ọlọ́tún ọmọ ọlọ́tún orí ẹ burú ìwọ ọmọ fẹ́ràn ọmọ jàmọ̀sá kan là ń máa kí lógun àkì tó bẹ́ẹ̀ mọ̀jà tí ọba mọ̀sá bógun bò mí lójú ata kálàfí ò lè bàdé bọ́ ni asọ́jọ́ kù rẹ wájú àwọn ọmọ pé kú wọ̀ kú ó sì. èmi ó ṣe ìwọ̀ tọ́mọ mo ti mú kú jẹ mo múra mo mú jẹ ńlá parò ké bẹ́ẹ̀ ṣe wà yìí èmi ni wọ́n pààyàn o. ayé mi lèmi náà sọ. ayẹyẹ báyìí ní lẹ́yìn olóko dà. ìfanirẹ́ yẹn ni tó tẹ̀ sọmú gàgà ní rẹ́yìn ọkà tó. bọ́lá olùgbòdì àjànàlùfẹ̀ ọkùnrin ọlọ́dẹ tí ń wọ́ bí omi ọkùnrin àlàtẹ̀rẹ̀ tí ń wọ́ dúdú fàlẹ́ yìí wọ́n lórí lọ́sẹ̀gún nígbà tẹ́gùn sọ fún pọ́ùn láṣẹ lẹ́nu ní fọ́lọ́dún ọ̀nà kí n láṣẹ lẹ́nu ṣubú lọ́dún ọ̀bọ̀dún ọ̀nà ilẹ̀ ilẹ̀ ní kitikiti ilẹ̀ ewúrẹ́ dúdú làwọn olé olújẹdẹ agbùkọ̀bọ̀lọ̀dọ̀ làwọn okò mẹ́rọ̀ ìkìlá olórí làwọn àgbàlá olórí lọ́jọ́ tá a kọ́kọ́ délé ayé abá alálóore hàn sábò abẹ́rùn kúkọ́ mọ̀dúnmọ̀dú abẹ́rùn kúkọ́ mọ̀dẹ̀mọ̀dẹ̀ ẹran kọ̀ọ̀kan òun ni wọ́n pè lẹ́rùn aládìímọ̀ ó tó bẹ́ẹ̀ olùgbọ́dọ̀ àgbàgbọ́dọ̀ olùgbọ́dọ̀ wọ́n dúdú lè fa. kí ló dé lọ́tún ilẹ̀ ilẹ̀ kò bẹ́ẹ̀ pa ilẹ̀. èèwọ̀ kí ni ìtumọ̀ ilé èèwọ̀ lọ́yàrá agbọ́dúwẹ́rẹ́ ò gbọ́dọ̀ yẹ. mọ̀mú tẹ̀rẹ̀ méjì sáwọ́ àyàlá tó kàn fèrè ìyá nǹkan wò. wọ́n wà kí ni wọ́n bá tàbí ní ìgbòho dànù sí wọn. mú kùmú là ń balẹ̀ ìsọkùnrin là ń lomi ẹ̀ bọ́ọ̀dì. fèkè ní lọ́wọ́ àbí kí ló jẹ́ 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 bí ni. adé àti sàjẹ́jẹ̀jẹ́ adé àwọn ìwọ náà tún lò mí. ṣẹ̀ṣẹ̀ gbọ̀lọ̀ eléyìí tí ń ṣàwọ́ eléyìí bọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ gbọ̀lọ̀ jẹ́ kí n bí ó ṣe. àdúró tètè ní wọ́n ọjọ́ àrùn ìgbàlẹ̀ máa wojú àwọn èrò àṣẹ́fìdí sọ̀rọ̀ ẹ̀ ń tọ̀kẹ́rẹ́ wa ókìtì ọ̀gá bá jọ adáwọ̀ gbọ́dọ̀ rẹ̀ àgùn ọ̀la ní mọ̀lẹ́yìn agbébàbọ̀ rù gẹ́gẹ́ ní síwájú alápẹ̀ adé abúbọ̀rọ̀ ní ajé ọ̀tún àkùkù tọ̀run ọ̀tún àwọn òdìjẹ́ kíkà yóò tẹ̀. láti wọ ọ̀nà ṣubú ọ̀nà ṣubú. ikú ọ̀gbọ́dọ̀ ta ìgbàgbé kìnnìgbàgbé dìde kẹ́mẹ́kẹ́mẹ́ tó gbọ́ wọ̀ látakùn ó là lónìí dẹ́. ọ̀rọ̀ àbá fún ilé ni ó ní ilé kókó ń ta bẹ́ẹ̀. kòwé ìlú ọba fún. àjàngbọ́lódó ojú ó sojú kókókó pànìyàn àjàngbọ́lódó ojú ó di wọ̀ níbu àmúbíọ́yá. àwọn délé o. ẹ mọ̀ jáde jẹjẹjọ bí ẹnìdínlógún ọwọ́ fa taniọ. èmi. tó o bá bẹ̀rẹ̀ rẹ lójú wọ́n sílẹ̀ láàrin. èmi àrùkù olóòrùn mọ́kùtà. tó bá kù lẹ́tẹ̀. èmi àrùkù gbowó. bọ́sàárì. èmi àrùkù gbọ́lá. àwọn délé o. ní ni wọ́n ṣe àpàtà wọn tí wọ́n fi aṣọ kú tí wọ́n ìbọ̀lá. abẹ́rẹ́ ò tó dánwò. tó o bá lóun fẹ́ mú mi lọ́gbọ́ máa jọ bọ́wọ́. tó o bá lóun fẹ́ mú mi lẹ́sẹ̀ máa jọ wèrè àjòkó àrẹ má bọ̀. tó o lóun fẹ́ mú mi lọ o tó bẹ́ẹ̀. ó ní àgbọ̀ ò gbọ́dọ̀. ó tó wọn bẹ́ẹ̀. kò ní dáa fún ọ. kò ní dáa fáwọn jàláyà. kò ní dáa fún pọ̀ ní ma kọ́ kò ní dáa fún bàbá ńlá bàbá rẹ. kọ́ parẹ́. kọ́ wọ̀ náà parẹ́ dànù. kọ́ ráre. kọ́ lọ bí èéfín. kọ́ ṣòfò. lọ bí èéfín. wọ́n ní má ṣiṣẹ́ gbogbo ṣiṣẹ́ gbogbo àmì wí. kò ní dáa fáwọn tí wọn bá wí olórí wọn ti dàrú. èmi ò bá wí là. wọ́n ní mọ́tò sálà wọn yẹ̀mí lọ́wọ́ wò. ọmọ wọlé ìyá rẹ̀ bú sẹ́kù. wọ́n ní má fi kú dẹnu dí ọmọ ìyẹ́bẹ́ mo fi kú dẹnu dí ọmọ ìyẹ́bẹ́. ó jẹ ìyá rẹ̀ lónìí. ẹni bá fẹ́ bá mi wí ló tún fẹ́ gbin ní àjìjà. ó jẹ ìyá rẹ̀ lónìí. àwọn eléyìí ní kúkọ̀. àwọn délé o. ó rè mú mara ya. mo fọ̀rọ̀ rẹ mu tí. ọkọ̀ ọ̀rọ̀ tèmi mú mara ya. yẹpẹrẹ. mo fọ̀rọ̀ ẹ mu tábà. òǹṣeré ni àbọ̀ ìṣirò. mo fọ̀rọ̀ ẹ mu tí. yẹpẹrẹ. mo rè ń gbélé yìí ò lè mọ̀ mọ̀.
Oya, ṣubúlù dàgbọ́. Ìyá, ajá ńlá bẹ̀. Jẹ́gbẹ́ ìgbẹ́rẹ́ jẹ́gbẹ́. Ìyá, ajá ńlá bẹ̀. Ìyá. Ọkọ rẹ, ìyálóde. Ọkọ rẹ. Àwọn àgbà ní iye kan alábàáwọn ju mẹ́ta lọ. Yánníbo, ìjàpá àti rere. Àwa mẹ́ta náà rè o. Mo mọ̀ pé yín ni. Ṣé bá a ṣe lajú wàhálẹ̀ rè tọmọ burúkú yìí tí ó bà ìlú jẹ́ mọ́ wa lórí? Nígbà tí afẹ́fẹ́ ọmọdé yìí ń fẹ́ tó ń gbé pẹ̀kẹ́tẹ́ ògì kó níyẹ̀ fún má sàsùn para nítorí pé a jèrè ìlú a ní kọ́mọ inú ẹ̀ta. Bẹ́ẹ̀ni. A gbọ́dọ̀ wá nǹkan ṣe sọmọdé yìí tí ń pa kúkúrú tí ń pa gígùn yìí o bí ti ń pobìnrin ní pọkùnrin o ó tún ti pawó délé o ẹni tí ó kàn la ò mọ̀. Baálẹ̀ Awódélé nìkan kọ́ ló pa ó ti pa àwọn ọ̀rẹ́ Ifakunle Kẹ́yẹ àti Bíbíire. Kódà lórí rọpárọsẹ̀ ní Ifakunle gan wà báyìí. Ọmọ yóò tún mọ́ mi lórí. Ọkọ ìlú ṣe rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí ó gba àpérò. Ìyálóde ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gba àpérò torí ọ̀rọ̀ ọmọ yìí ibi tèmi ń fojú wo lọ ọ̀rọ̀ rẹ̀ ti ń di àjẹ́. Wúrà tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wúrà yẹ́bíyẹ́bí inú. Sórí yín pé ṣaṣórí yóò burú àlàáfíà jìnnà sí nínú ẹ bá òrì sísẹ ti decide pé fẹ́ ṣẹ̀sìn mo máa fi yín ṣí ẹ̀sìn láyé wọn máa gbọ́ lọ́rùn ó ẹ fi wá ṣògùn wá bí mo máa bá yín jẹ́ sótẹ́ yìí ni. Dépò ìjò tó bá bọ́ sínú ìlú tí ń ṣan ọmọdé tí ń ṣan àgbàlagbà kò mẹ́ni kankan báyìí ó ń ran wọn lọ sọ́run ni tá a bá tètè fojú sùnùkù wo ọ̀rọ̀ ọmọ yìí ká mọ ibi tá a gbé ọ̀rọ̀ rẹ̀ gbà ọmọ yìí ó túlù máa lórí o yóò túlù máa lórí o ẹ̀yin àgbà náà lẹ́sìn pòwe ẹni tọmọdé bá ti ń gégi nínú igbó ẹ̀yin àgbà ló mọ ibi tígi yóò wò sí àwa ọmọdé olóyè ìlú la dúró yìí o ọkọ olùbántátá ẹ̀yin làgbà ẹ wá ibi tígi yóò wò sí ẹ wò dáadáa o nítorí pé tí ìlú bá dàrú tó bá bàjẹ́ olórí ìlú ni wọ́n ké sí àsìkò tí yóò ní bàjẹ́ o àsìkò tí wa yóò ní bàjẹ́ o. ọkọ ìlú èmi ní àmọ̀ràn kékeré kan èmi rò pé bóyá ká lọ bá ká bẹ̀ ká rọ̀ ká tù bóyá yóò yí èrò rẹ̀ padà. ká lọ rọ̀ ọkọ ìlú. ẹ̀yin onílẹ̀ ẹ mọ̀ jẹ́ kí ìlú tú mọ́ mi lórí o ẹ̀yin bàbá mi ẹ dúró tì mí o ẹ mọ̀ jẹ́ kó mọ̀ yóò túlù mọ́ mi lórí o. ẹ wò ikú gbóná tí ajé ògún ni Aruku fi pa Awódélé dànù. wọ́n panu o mo sọ fún yín sẹ́rí ọlọ́run Olódùmarè kò jí ẹ lọ́rọ̀ gbọ́ bí èèyàn bá ti sọ̀rọ̀ fún yín ẹ má pẹ̀lú èèyàn rùn mọ́ ẹ má mọ̀tọ́ gbé ẹnu àgbà rùn èmi tó wẹ pé bí mo ṣe wà yìí ń dẹ́lò mi bá gorí ohoro tí ò lè rí màá rí lórí ìdókòwò mi mo sọ fún yín mo l'Aruku ò lè kú lásán bẹ́ẹ̀ Aruku ìṣẹ̀ran rírọ̀ ẹ wọ́n á ń pọ́ ti kú ni o wọ́n ti ń lọ sí ni o ẹni tẹ́ ẹ ló kú tí wọ́n fẹ́ lọ sí ló ti jí yìí o ló ti jí yìí o. ẹ wá máa wò ó ṣe rí nǹkan tó dùn èmi jù lẹ́yìn onítọ̀mọ́ wù mí. ọmọ wù mí. bẹ́ẹ̀ni bí bá ń bọ̀ lọ́ọ̀kan báyìí
ilé ọmọ ọ̀rọ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ilé ọmọ ọ̀rọ̀ kẹ̀kẹ̀kẹ̀ ó gbọ́dọ̀ yọjú ẹ̀ èèyàn ọmọ sẹ́yìn ni ìyàwó Awódélé. ìyàwó ológun ọbẹ̀ àtàwọn wèrè ológun ọbẹ̀ àsọ̀gùn ẹnu ní ẹni sẹ́rí ẹrú àwọn èèyàn máa ọ̀rọ̀ ọmọ pàmílẹ̀ rẹ̀ ni o olórí burúkú olórí mọ́mọ́ tí mo mọ́ gbẹ. ọ̀rẹ́ ẹ̀rín mà kọ́ lélẹ̀ ṣé yóò mọ̀ pé jíjí tí Arùkú jí nísìn òkú ó pọ̀ lù owó tàbí ọ̀dẹ̀ ló máa gbà. mo fẹ́rẹ̀ rẹ̀ ọ̀rọ̀ má tún fi rẹ́rìn mọ́ ọ̀hún pété àbá fi rẹ́rìn yóò mọ̀ dùn yóò dàgbà tàbí ṣe yẹ̀yẹ́ ni. ẹ parúgbó yín mọ́ o ẹ sọ fún ìyá yín kó mọ̀ kù kí bàbá yín ó mọ̀ kù. orí ẹ tó bá kú báyìí àwọn èpè tó bá ti dọ́dọ̀ Àrùkù wọ́n lè mọ̀ rògùn wọn gbà ṣùgbọ́n àwa báyìí o ẹ̀mí tàwọn ogun àyà wa ni ká tọ́jú. bí ìyá yín bá sì kú ó gbẹ sí mọ́ṣúárì Àrùkù nù torí kò sí mi náà mo fẹ́ dáná èèyàn ọjọ́ tó mú yẹ ẹ̀kọ́ mọ̀ kú ẹ̀. Àrùkù èèyàn líle. èèpo nínú yín ló ta lè òòṣà. ilẹ̀ òòṣà wo kò sí ilẹ̀ òòṣà ní àárín ìlú ilẹ̀ dúdú o baálẹ̀ sì baálẹ̀ rí ohun gbogbo ni baálẹ̀ ló talẹ̀ baálẹ̀ ló ní gbogbo wa. ẹ gbádùn bàbá ń jẹ yín ẹ ló ṣàmọ̀ ẹ mẹ́ṣà èmi gbọ́ngàn ló ṣà èmi ni mò ń fòṣà lóúnjẹ èmi ni mò ń nawọ́ sóòṣà èmi ni rìbú òòṣà ẹ wá múlẹ̀ òòṣà ẹ bà á ìtẹ́ ẹ̀sìn ẹ ti ṣiṣẹ́ bí ọmọdé bá ṣe èèmọ̀ tán a sọ pé èèmọ̀ ṣe o ẹ ti ṣe èèmọ̀ ní ilẹ̀ tí Àjàlá fi ilẹ̀ fáwọn ọmọ èmi sì mú ilẹ̀ yìí mo rà lọ́wọ́ àwọn ọmọ Àjàlá tí mo sì sanwó ẹ wá mú ilẹ̀ mi ẹ tàbá èkó kò fẹ́ kó fún gbogbo yín ni. ẹ ní sùúrù olóyè ní sùúrù Yorùbá máa ń pòwe ní sùúrù agbófo àdìkú Àrùkù mo fẹ́ kó fọkàn balẹ̀ kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ sórí Yorùbá ní tọmọdé ò bàbá tàn bọ́rọ̀ ń bá àrọ́bá ni àrọ́bá ni bàbá rẹ̀ àrọ́bá tó ò gbọ́ lẹ́nu bàbá ẹ̀ àwọn sọ fún ìyàwó rẹ̀ so fẹ́ gbọ́ sórí Àjàlá tó ń dárúkọ ohun nígbà tájàlá wọnú ìlú yìí àwọn bàbá tiwa tó wà ń bẹ̀ nígbà náà wọ́n fún un lóko bí wọ́n máa dáko ń bẹ̀ ọ̀fẹ́ ni wọ́n fún wọ́n yà lóní ó sì dáko ní sùúrù jẹ́ sọ̀rọ̀ ó sì dáko nígbà tó dáko tó kọ́lẹ̀ tó gé gbogbo ẹ̀ tán nígbà tó tàsíkò tí ìlú fẹ́ gbalẹ̀ ìlú sì sọ fún Àjàlá ti lọ àwọn ọmọ rẹ̀ sì mọ̀ tán wọ́n lè má sọ fún wọn a sì gbalẹ̀ lọ́wọ́ rẹ̀ ìlú sì lólẹ̀ ẹ̀mí ló wá burú bẹ́ẹ̀ torí mọ̀ sọ́nsọ́ lọ́ra ìrẹ́lẹ̀ Àjàlá ìwọ ọ̀sẹ̀ wọ́n wá rẹ̀ kẹ́ ẹ láre kẹ́ ẹ ṣọ́kú ẹ̀yin olóyè rádaràda yìí ṣé ẹ mọ̀ pé mo ní yín sínú tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yìí tẹ́ ẹ bá dá ilé mi padà fún mi igi òwò lóko yóò para lé àjà òjì yóò pè wọ̀nà ọmọ òṣì lọ láyò obìnrin ẹ máa wo dé báyìí ẹ̀rí délé ẹ máa wọ̀nà ẹ̀rí dọ́nà ẹ̀ tó kòròkò ẹ bó kòròkò tó ẹ wò yín ẹ̀gúnyán mi kéré èmi tí mo lè pọ́ bá mo lè pa baálẹ̀ máa pa gbogbo òdòyè pátápátá àtàwọn èèyàn tí mo bá bá bẹ̀ ẹ wò yín ẹ fẹ́ joyè ọdẹ kọ́dẹ ọdẹ tó pológìrì lálẹ́ àní wọ́n mọ̀ mo kọjá sọ́wọ́n
lé wọn kúrò lórí ilẹ̀ yẹn. Gbọ́ mi nígbà tí ní òde. Ẹ wo wọn ò lè gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí yóò wà lákọsílẹ̀. ẹ ló pé ìlú ẹ sàn. ẹ gbà mí kí ni ju ọmọ ẹ lọ́wọ́ tí ò fi jólẹ̀ náà. kò tiẹ̀ yé mi kò tiẹ̀ yé mi. níwájú ta ni èmi bá lẹ̀ kọ́ọ̀lù àyàmọ̀ kò ó. abọ́ ìṣàdé bàbá rẹ gan àbí nígbà tí ń bẹ láyé tó lágbára ó fi agbára rẹ̀ dáàbò gbogbo ìlú ni. ìwọ wá ní agbára tó ń pè lágbára tó jẹ́ agbára bíntí níwájú àwọn onílẹ̀ níwájú àwọn òṣàlú níwájú àwọn bàbá mi tó fi mí sórí ẹ̀lẹ́fà ọwọ́ ń dún kátàkátà ìkàkọ̀ wá wọ̀ nídìí mọ́ mo pa á láṣẹ ni n ò gbọ́dọ̀ rí ọ afẹ́fẹ́ rẹ kò gbọ́dọ̀ fẹ́ fi ìrẹ́gbẹ́ yẹn mọ́. àṣẹ́dùn. ta ló mú inú bí baálẹ̀ baálẹ̀ má ti ń bínú olúwa mi ẹ̀rọ ẹ mọ̀ bínú ṣé mo lè mọ̀ lọ mo yọ̀ǹda gbogbo lẹ̀ mo yọ̀ǹda ẹ̀ fún yín a jẹ́ wípé ọ̀rọ̀ tí a máa ń sọ tẹ́lẹ̀ ń pé olúwa ló nílẹ̀ àti ẹkùn ẹ̀ ayé àtàwọn èèyàn tó tẹ̀lú síbẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́ lọ́dọ̀ tí ẹ̀yin ìlú yìí ti padà pé baálẹ̀ ló nílẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ lọ́dà ẹ̀yin tálẹ̀ òòṣà láì ṣe bàbá wa dé. Wọ́n ní kẹ́ ẹ má bá ń forí gbárí ẹlẹ́ẹ̀bá ń forí gbárí ọ̀pọ̀lọ́ tó bá mi forí gbárí kò nírù akàn tó bá mi forí gbárí kò lórí aláǹgbá tó bá mi forí gbárí ọ̀rọ̀ dọ̀bálẹ̀ ló bá ìṣe ni wọ́n túrútú lẹ́ẹ̀bá ògiri àkókò lólodó gbígbẹ́ ìgbé kíké níṣẹ́ ẹyẹ lóko bárọ̀ ni ò bá wálé Oníkòyí mi ò ní sinmi ogun ìtọ̀ kì í dánìdí àkèrè láti wákàtí ọ̀wọ̀ yìí lọ baálé Adéyanjú ọmọ Àbẹ̀bí kó bẹ̀rẹ̀ sí ní tọ̀ káàkiri kó bẹ̀rẹ̀ sí ní tọ̀ sára kí tìjú ó bọ́. elédùn àkóyọ tẹ̀yìn ọba máa ṣe wèrè báwọn bẹ́ẹ̀ kọ̀ọ̀kan fáwọn ọmọ òun wọn ní mọ̀ polúwa ẹ̀ gan. ẹ rí i pé mo pìtàn fún màá lè ìran bàbá rẹ̀ tán tí ó gbọ́ rí ó gbọ́. bẹ́ẹ̀ni kí wàá níná láàrin ìlú. tí ó bá sí pé ẹ̀yin tí
ẹ tú mí lẹ̀ ni. èmi kan wá tẹrùtẹrù ló ká wà lápò mi. má gbà mí ní kí ló ń gbà mí fún. nígbà tá láyé ń fọ́ sí ìyá tó ń tu bí ọká tó gbé ń tu bí iná tó ebí ò fẹ́ sábọ́ sínú ọ̀fẹ́ sábọ́ fẹ́ dàbí. ibi ò fẹ́ ká pálásì bá lè jẹ ni. ikọ̀ tẹ́mi jù nìyẹn dágbé ká dálẹ̀ ká tó ṣàrí ìfẹ́ wọn fẹ́ ká fi wọ̀. ó fẹ́ lè wọ́n lágbádá mi. ebi mò ń wú ọ. mo ní gbọ́ ọ̀rẹ́ mi mọ̀. èmi ọba ti ní kó o ní nǹkan tí n bá ti ní. èmi ò fẹ́ ká fi wọ̀ owó wèrè. kí ni ká fi ṣe. ọkọ lu. ẹ̀ ń sẹ́yọ ni. kò yé mi. omi ní gìgìrì sẹ́yìn. omi kẹ omi sẹ́yọ ni. àṣẹ kábíyèsí rọ mi àpò ní kó sì ní bí. kábíyèsí ìtọ̀rí ayé òkúta bá rí ẹ̀sùn wá sí inú ọgbà ẹ̀sùn láàbí. àbíkí tó jí pé lónìí là ń wá. kò sì bálẹ̀ lé kò sì bálẹ̀ lé. ìrọ̀lá tọ́mọ̀ká ẹ̀ mọ́ wòrò àdìwòrò sí wòrò tọ́mọ̀ká ẹ̀ mọ́ wòrò àdìwòrò sí wòrò. ẹ̀yà wa ẹ wò. àtúrí ọlọ́run ẹ dákun mọ́. ìyá wa lè jẹ́. ọkọ ìlú ni mí ẹ dákun. ọ̀rọ̀ tá a bá wá kọjá ọ̀rọ̀ ọkọ ìlú. ọ̀rọ̀ tá ó sí ọmọ kódà ọmọ rí rẹ̀ tó sọnù. bẹ́ẹ̀ ni ṣe rí Aruku. ó ti tún wá jà. irọ́ kò jẹ́ pínrín ṣe rí ó kàn wá fẹjọ́ sùn lọ́dọ̀ baálẹ̀ láàfin ó nílẹ̀ ohun tó ń rà lọ́wọ́ ará èkó wípé àwọn àwọn ló gbà lọ́wọ́ àjàlá ìlú sì wò wípé àwa la ní torí pé ọbẹ̀rẹ̀ náà bàbá rẹ̀ wọ́n fún un pé kó máa dáko ń bẹ̀ ni ìnara sọ fún Aruku o Aruku ṣe bínú jáde níjọ́ náà nù bó ṣe bínú jáde báyìí ìyá mi àìkò falẹ̀ fatinsẹ̀ kí ló tó ṣe o. abáníká bọ́ síwájú òta àwa àti baálẹ̀ la máa ń dá ọ̀rọ̀ sọ ibi àti ń dọ̀rọ̀ sọ baálẹ̀ bá sọ báyìí pé kí ló ń ṣẹlẹ̀ ètò ọgbọ̀n mi bítọ̀ ṣe ń ja yayaya nìyẹn ṣe ni baálẹ̀ ń tọ̀ sára gbogbo lẹ̀kún bámú láàrin àyàn ládùúgbò. ìyá wa ṣẹ́ríbi tó lè dé. ó jẹ́ ń sọ ni kì í ṣe pé adédé mọ̀ pé Aruku ni àbámu kan kejì àwa náà bá jáde lọ bàbá lọ ṣègbéyà àṣàyẹ̀wò ńgbà àṣàyẹ̀wò òun là bá ń bẹ̀ wọ́n ló ti ṣépè fún baálẹ̀ èpè náà rí pé tí ọba sì jẹ́ pé òun ló bá sọ pé kò ní í ṣe mọ́ kò sẹ́ni tó lè yẹ kó lórí baálẹ̀ ẹ dákun ẹ bá wa bẹ̀ ìyá wa ẹ dákun ẹ jọ nígbà tó rẹ̀ wá nù. tí ọ̀tún sọ ṣẹ́rí kẹ́ wá wo bá a ṣe wá wàyò ilẹ̀ tó ń sọ àti yọ̀ǹda fún kódà tó bá tún fẹ́ sí á fún sí. ẹ̀gbọ́n náà ẹni baálẹ̀ ń tọ̀ ìtọ̀ dá láà. ìyá wa báyìí ọkọ lù láì ṣe pé ó fẹ́ ṣe ọ̀yọ́ fún rẹ̀ gbogbo gìgírísẹ̀ gbogbo ṣòkòtò báyìí ló kún fómi. ìyá wa. omi ara ní tò jáde. láàrin ìlú. àgbàlagbà. ẹ ṣe bẹ̀rẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àníkìlá tí rí ẹ bẹ́ẹ̀ kú ṣebí ìtọ̀ ní baálẹ̀ yín sì ń tọ̀ baálẹ̀ ó padà ṣù ara nígbà tó bá yí kú o lórí baálẹ̀ yóò bọ̀ sọ́dọ̀ ọ̀tún látòrí ọ̀tún yóò bọ̀ sórí òsì. Aruku Aruku. ẹ wọ ìyá mi ẹ má pariwo ẹ sọ ọkọ yìí. ẹ̀yin gbalẹ̀ lọ́wọ́ mi. wọ́n ti yọ̀ǹda àti yọ̀ǹda ẹ̀ padà baálẹ̀ ti ní ká yọ̀ǹda ẹ̀ fún ọ. ẹ ń fọmọ onílẹ̀ ẹ fi ń wọ́mọ yahoo ẹ ń fọmọ ẹkùn wọ́mọ màlúù ẹ mọ̀ pé gẹ́lẹ́ tí wọ́n ti bí ọmọ màlúù ságbo ló ti jọmọ ewúrẹ́ lọ. òótọ́ ẹ wò mí ẹ ṣùkú ni. ẹ sọ ọkọ yìí ọmọ adìílẹ̀ dogun òkú tí wọ́n bá gbé dọ́jà tí ò tà òkú tí wọ́n bá gbé dọ́jà tí ò lówó lórí bàbá rẹ̀ ń daṣọ ọ̀bọ̀ tí wọ́n ń pè léegun. Aruku Aruku dàpọ̀ ọkọ mi. Ìbírónkẹ́ mi. Mo ń jẹ́ ọkọ mi. Ìyá mi. Èmi náà ni. Èmi mo tó bẹ́ẹ̀. Ọmọ kí mo nífẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀ ọkọ mi. Wọ́n wá ń gba ọ̀dọ̀ tiẹ̀ wọlé sí ńlá. Àgbèrè ọmọ ayòrò.
ọmọ ṣe wọ tán kó o mójúlé pèpèpèpèpè ṣe pèsè bí wọ́n yà lábọ̀ bí wọn ò bá yà lábọ̀ kí wọ́n mẹ́sì náà jẹ́ torí tiẹ̀ ìbírò ń kẹ́ mo yá fi ẹ̀. o ṣeun ìyá mi ẹ ṣeun. ẹ dálẹ̀ mi padà. onílẹ̀ ló nìgbà olóko ló lẹ́mi díẹ̀ èmi mo nílẹ̀ mi ẹ jọ̀ọ́rẹ́ ọ̀yà ẹ mọ̀ lọ ẹ padà ẹ sáré ẹ má sáré kí ló tún dúró ṣe mo dàgbà láàmú ìyá mi èmi ló mú mo jẹ́ kí n dàgbà láàmú lójú rẹ. ó dàgbà ó dògbò ó sì jẹun ọmọ. àbí wèrè ló kú ni kí ni wá kí gbogbo àbò lórí burúkú ni wo kú ẹ ṣé o prank mi ni òjò tó máa rọ̀ lòkẹ́yẹlé pọ̀ máa dí ẹ̀ àsopọ̀ tí ń fanú orí ọ̀yà kó bẹ́ẹ̀ o ọ̀yà má bọ̀ àgàdì ọjọ́ tó o bá tún sunkún olórí burúkú kan bẹ́ẹ̀ ṣáyé ẹ tí o ti ṣòfò rí ṣáyé ẹ ti bàjẹ́ rí igbe olórí burúkú ló ń ké ṣé o mọ̀ pé kì í ṣe kínní kì í ṣe kejì rẹ̀ tó o máa ń fi igbe tiẹ̀ dá gbogbo àdúgbò láàmú ẹ níbi tí mo kó ìwà àti àwọn òkú ẹgbẹ́ rẹ sí ọ sì kú ọbẹ̀ ọ̀rìn káàkiri kí ló ń wá kí ṣé bí ń pa ọ́ ni o fẹ́ jẹun lóru yìí ọ̀yá sọ fún mi kí ló ń wá kiri láàjì. Àrùkù olókùdé kókó àdákù gbókù mi lẹ̀ ara nìbí jẹ́ ìlọrin sùn kí n lọ síbi láti bí ọdún méjì tí mo ti ń fòkú mi ráre jẹ́ ìlọrin wọ̀ kí n lọ síbi dákù wá. kò ní yẹ ọ́ kò ní yẹ òkú rẹ̀ jóná mo ní ìbéèrè mẹ́ta fún ẹ ṣáyé ti bàjẹ́ rí tó o ti ṣòfò rí ìsìnkú ọ̀run ṣó o ti fi 200,000 ṣẹ́bùrí kátẹ́gùn dẹ́fẹ̀ lọ́wọ́ ẹ rí kò ní dáa fún ẹ èmi ni mo ń fòkú rẹ ráre àbí àwọn ẹbí ẹ tó san 50,000 tí 50,000 kí n lè gbókù rẹ lẹ wọn ò rí san ṣé mo wá fòkú rẹ ráre o tún purọ́ ẹ wáyé o ìsìnkú ọ̀run tún purọ́ má láàyè kò ní dáa fún ẹ wá wò mí ṣé o mọ̀ pé o ti pẹ́ lẹ́ẹ̀dẹ̀ mi pípẹ́ tọ̀ wá pẹ́ yìí íńtírẹ́sì ó ti gun owó orí rẹ̀ íńtírẹ́sì ó ti gun orí owó ọ̀hún tí àwọn ẹbí rẹ̀ ò bá lè fún mi ní àbàtẹ́ 1.5 million yìí ní gbókù rẹ̀ lẹ̀. má sì bọ̀ mo bẹ́ẹ̀ ni ó ọ̀dẹ̀jọ́ dákú. ọ̀bẹ mi wọ́n bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kà ọ̀yá wàá gbọ́ mi ẹ̀mọ́ ló lọ̀sán ìran àfè báyìí ló lòrù àtọ̀sọ́ àtòru ńlọ́mọ́lẹ̀ tèmi fi rìn ọ̀yá mọ́ nìṣó wájú kí mọ́ tọ̀ bọ́ lẹ́yìn kọjá kó sí lọ tó o bá gbẹ́sẹ̀ ju bó ṣe yẹ lọ wọ́n kàn lóògùn o
ológun ohun ẹ náà ni òní olóhùn kan iṣẹ́ tí mò ń fòru yìí ṣe o fẹ́ bàjẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ Elédùmarè ni ó bá ṣe rẹ̀ jẹ́ ọ̀yà níyọ́ ológun tí n bá tún ẹ pa ní ìsìn tó o tún dà láàmú wọ́n tún tún ẹ pa. iṣẹ́ mẹ́ta ò tọ́ mọ́ ló ṣe káfíńdì ẹ̀ yán káfíńdì ẹ̀ mọ́ káfíńdì ẹ̀ méjì ẹ̀ sílẹ̀ lọ́gbọ̀n yìí àti ọkọ̀ ìṣọ́kọ̀ tí ń sọmọ àti ọkọ̀ ẹgbẹ̀rẹ̀ tí sọmọ ìta àti ọkọ̀ àpọ̀pẹ́ tí sọmọ bíbí máa mọ́ mi èmi ò má bí olórí pé yan yóò láyé ìdílé mi mo mọ bí àpò ẹgbẹ́ yan rí ìbárè ìgbókè ní ayé ẹgbẹ́ kí ni ṣe ẹnu labẹ́rẹ́ fi táṣọ ṣe ẹnu labẹ́rẹ́ fi fèyí sí ẹ̀kú náà tilé tọ̀nà láàbí ìjọlọ́ àbílà tó gbọ́ mọ́kànlé àbílà gàgàgà mọ́kànlá. Àdúgbò ọ̀gẹ̀dẹ̀ ọ̀fọwọ́ ẹ̀ lórí kan. Adáwúyé wa dé. Nígbà tó máa bí òbí òbí àbọ̀mọ́. Nígbà tó máa bí òbí òbí rẹ̀ lọ́wọ́ ọ̀lẹ́dẹ̀ Yusuf ọ̀fọ̀dé lẹ́kùtù wọn pè lẹ́kùtù jẹ. Òkú kì wọ́n ló dé ọ̀jọ̀jọ̀. Ẹnikẹ́ni tó bá lọ fẹ́ pa mí. Ikú gbóná. Ní kí wọ́n máa kú o. Nínú àgbàlá ìgbè ní kí wọ́n máa kú. Ẹni wọ́n kú bóbi sọ̀tọ̀. Mo ti mú kú jẹ. Mo múra. Mo mú jẹ ńlá pàrọ̀ ké. Èmi tí mo bá kú wọ̀ yá ìyá. Mo kú kú. Mo sọ kú sẹ́nu o. Mo o. Ilé ayé ni màá kó sí. Ògbó kan ní kése. Ògbó ẹ̀tọ́. Ògbó àgbàwòrán nífẹ̀ẹ́. Àgbọ́ra tó o ti bí ẹ̀rọ kú o. Èyí àgbo tó yẹ kókó wọlé o. Arúgbó. Òkúta àgbélọ́jà yọ̀dà. Òun là ń pè é kú o. Mo gbé gómìn ní ìṣẹ́gun. Ikú ọ̀sẹ̀ ìtọ́jú fún mi. Ẹ bọ́rọ̀ dalẹ̀. Kí ló wá? Ẹ bọ́rọ̀ o. Ẹ bọ́rọ̀ o. Ẹ bọ́rọ̀ tí o kà mú kankan. Ọ̀fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi lọ́wọ́. Wọ́n gbà á. Àbí mo ti fún ọ lọ. Ìwọ ọ̀daràn kúkàlẹ̀. Ó ṣẹ̀dá ẹ̀ bọ́. Àròkọ ọlọ́kùnrin kọ́kọ́. Má ṣẹ̀dá. Tọ́lẹ̀ ní kò ṣẹ̀dá lẹ́jẹ̀. Alájọ tó ṣẹ̀dá lọ́rẹ́. Nípa ayé kò ní ká ọlọ́run láì. Iṣẹ́ tó lọ ṣe ní pọ́nà òrùkú. Látòbí lọ, gbogbo òkú tó bá ti kú nílẹ̀ yìí, ìwọ náà lọ rù wọ́n. Tó sì láǹfààní láti máa gbáyé tó bá wù ọ́. Àmọ́, ìlú wa lágbára jù mí ni pé kò sí irú ìlú tó lè fi ọ̀rọ̀. Kò sí irú èdè tó lè rí. Kò sí irú ìwòsí tó lè dojú kọ. Àwọn ọmọ ìjọba lọ́dún ẹ̀tí o. Tó bá lọ́dún bínú lọ́dún ẹ̀tí, ó yẹ kó yẹra kó fi bínú àbá mẹ́ta. Torí tó bá jà lọ́dún ẹ̀tí, ọmọ ẹlẹ́dẹ̀ yìí wọ́n gbé ìrẹ́lẹ́gbọ̀. Kí n bá yẹ kó kọ́ ọ. Ọ̀pọ̀ ìṣẹ́jẹ́ ní ìbọ̀lá Àrùkù ṣe fún ọ. Lọ́ bàjẹ́ tó bá jà lọ́dún ẹ̀tí o.
bínú kò bínú èṣù. Àbáṣepọ̀ ó gbọ́dọ̀ bínú kí wọ́n jẹ̀bẹ̀ wò. Ẹ̀yà mi àjẹ́ wọ́n bínú kí wọ́n gbọ́dọ̀ bí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọ̀. Tọ́ba fẹ́ bínú kan bínú. Nígbà tó ń kọ́ kí lórí bí? A nígbà tó bínú kí lórí bí? Ìwọ tó ní kankan ká ní wọ̀ lọ́ọ̀. Kálábàárà ń bẹ lọ́wọ́ rẹ̀ ni. Ṣé Ifakunle ó pa mí? Ifakunle pa mí, wọ́n sì kú, wọ́n sì gbé mi sí. Tí ìbá ṣe àṣìṣe tí Ifakunle ṣe tó sọ wípé bó bá sì mú òun lè ní kí n dín àṣẹ tí ń bẹ lẹ́nu fún mo sì jí sàré mi lágbà mo sì dàgbà wọ́n ní ẹ̀múra wò ọ̀dọ́ ọ̀kadà yàrá rẹ̀ wọ́n ní ìkàtà àbáfẹ́ láti fẹ́ kọ́kọ́ ìgbà àbáfẹ́ àdójú ẹ̀dẹ́ láti fún pẹ́ẹ́gẹ́dẹ́ ọ̀sàbọ̀ọ̀bọ̀ ẹ̀ẹ́dẹ́ lọ sàlábọ̀fọ̀ àlọ́tí ọ̀ máa retí àkókò tèmi. tó o bá fẹ́ mi kò lọ. òṣàmọ́ ọ̀lẹ́gbẹ̀ẹ́ mi fífi náà bí mo ṣe wà mo ti kọjá bí nọ́ọ̀sì nílé kó mẹ́ta pè é. àlọ́. ẹ̀yin ìyá mi àgbáyé àdúgbòwò ọ̀dà lókùnkùn dé ẹ̀yin olùmọ̀tò ẹ̀yin ìpòrí ẹ̀fà mi máa bẹ́ iye ní ìmúra ẹ̀fà mi máa bẹ́ wọ́n ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ̀fà mi mọ́ra obìnrin bá rẹ̀ kà ẹ̀fà máa bẹ́ máa bọ̀ bá rẹ̀ kà ẹ̀fà máa bẹ́ fọwọ́ tí ìdí ìgbẹ́kẹ̀ ti fọwọ́ ti dé bí ìgbà náà ti fọwọ́ ti bọ́ bọ́ yìí bí ìgbà tí gìrìgìrì bá múlẹ̀ ẹ má ní bílẹ̀ o. ọkọ̀ ìlú mò ń jẹ́ àwọn àgbábọ̀ wọ́n ní ìlú òní kéré títí kápá òròmọ́ka bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ni ìlú òsì ní tóbi títí kápá òròmọ́ka ẹ wo orò gbòde lórí wèrè tí ń pèrè lárùkú inú rẹ̀ a sì máa bí mi a tún máa kíra rẹ̀ a lóhun àròkù olókùú tájúbọ̀ òun àròkù olókùú láì sọfẹ́ níwájú àwọn awọ́ọ̀lú bàbá wọ́n bá dodo àṣetátà gbọ̀n jáde. ó di dandan ọ̀kájú ẹ̀ ìgbọ̀ ọ̀kájú ẹ̀ ní àfọ́jọ́ yìí olúwo ń lùlù yìí ọkọ̀ olùbàdàtà ọ̀tún bẹ́ẹ̀ rí nǹkan báyìí kábíyèsí ẹ̀ fi sílé káwọn olóyè náà tó wá sọ bá fẹ́ kó lówó ṣe fún wa. ọ̀tún aṣọ ọ̀fẹ́ ń dénú. ó dé ọkọ ìlú. kí ni mo fẹ́ fèsì sí pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá àtèyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí kẹ́lẹ́ mi dẹ̀ mẹ́ẹ̀mú ni o. bẹ́ẹ̀ni. ọkọ ìlú ṣé àwọn olóyè ní kí á wá. ẹ̀yin ẹ wo ẹ̀yin ìlú ọmọ àfàgbọnjà ẹ sì mẹdọ èmi mọ tí ń bà wọn lẹ́rù àmọ́ bàbá kò sí kù kan tí ó pàgbà tá à ní bá polórí rẹ̀ mbẹ mo ní kẹ́ ẹ fọkàn balẹ̀ ẹ wo ẹ̀yin ẹ jẹ́ kọ́ ọmọdé rẹ̀ ó sun mí kiri lọ́tẹ̀ yìí àwọn àwọn náà sì fẹsẹ̀ ṣe wé ṣẹṣẹ burúkú á ti fi gbóòdì. olúwo mọ ń jáyé ló dédé òun kò í dé bá ní ayẹ rí o. gbọ̀ngbọ̀ngbọ̀n ní kọlọ́rọ̀. yóò dáa fún ọ sórí gbogbo nǹkan tó sọ láàárọ̀ bẹ́ẹ̀ nínú mi ń dùn sórí bó ṣe mu tó ń lé wọn á fẹ́ kó máa mu kó lè bẹ́ẹ̀ olóyìn burúkú ọmọ ti fẹ́ sọ ó ti fẹ́ sọ rẹ̀ ìdìdá méjì ìlú yìí mọ́ wa lọ́wọ́ pàápàá ó ti fẹ́ máa kó ìlú yìí pé òun lòun kó ìlú yìí ó fẹ́ kó akámọ́ra gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. ọ̀dà ẹ wo bàbá kò sí bọ́mọdé rẹ̀ sí lè tètè jí dóko. bẹ́ẹ̀ni. oko ni ó bá kùkùté. oko ló máa bá kùkùté bẹ́ẹ̀ni. ẹ tún gbọ́ o mọ̀jẹ̀sí ni béèyàn mẹ́ta rẹ̀ ó sì wá dúró méjì méjì yóò sojú àwọn awo òlu. bàbá à ń pọn jáde. olúwawo ẹ fàròyé lẹ
ẹ bá mi gbọ́. Èyí tí ń ṣẹlẹ̀ ó ti pọ̀ jù nílùú. Ẹ̀gbọ́n bí odò. Ẹ̀gbọ́n. Ẹ fọkàn balẹ̀. Wọ́n ní ẹ̀gbọ́n jáde. Wọ́n di ògbólógbó àjẹ́ tí forí lakú. Mo di ògbólógbó takùn tí forí làtí. Mo di ògbólógbó orúnmọlẹ̀ tí forí parijá. Ó di fáfárù bí ayé. Àgò fárù bí ọ̀run. Abúra rògbò o. Ọya sẹ́tí wẹ̀rẹ̀ kó jẹ́ mi. Níbikíbi tó bá wà kó rọ̀ wá. Òjò lọ́rọ̀ dán múgi. Òjò lọ́rọ̀ tó múlẹ̀. Ẹbúra rògbò o. Níbikíbi tó bá wà kó rọ̀ wá. Kankan lẹ́wọ́ mẹ́jọ ni. Wàràwàrà lọ́mọdé tó kọ ẹ̀sì síbò. Ǹjẹ́ lẹ́gùn bá pẹ́gùn lẹ́gùn jẹ́. Òjò lọ́rọ̀ bá pọ̀rọ̀ lọ́rọ̀ ó dáhùn. Ẹbúra rògbò o. Ọya sẹ́tí wẹ̀rẹ̀ kó rọ̀ wá. Ọ̀kàrí. Ẹbúra rògbò. Ọ̀kàrí. Inú mi dùn pé mo pè ọ́ jẹ́ mi. Ìpè ayé mo pè ọ́. Mo sì fẹ́ bí ọ lẹ́bi ayé ni. Ayé ló rán mi sí ọ. Ó ti dandan kó o jí sí ayé torí pé àkọ́ gbọ́dọ̀ kọ́ wọn ọmọ rẹ̀. Ọgbà mi ìsẹ́dí fún ọ fẹ́ gbé ọ. Nítorí àrùkù ìmùlẹ̀ rẹ ó ní mo ṣe pè ọ́. Ayé fẹ́ bè ọ́ lọ́wọ́ ẹ̀. Afẹ́kọ̀ ọba wa mú torí pé gbogbo agbára rẹ̀ ọwọ́ rẹ̀ lọ́wọ́ a sì fẹ́ kọ́ ọba wa mú. Ó ṣètò ìbò. Ọmọ mi ò jẹ́. Àrùkù ọlọ́kùnrin pọ́pọ́. Ó ti ṣe mí tẹ́lẹ̀. Ó sì ọ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni ó ti fojú olóore mi gòkè. Ó sì ti ṣe ṣe báyìí láti fún aláyé lọ́wọ́. Ẹ̀yin ayé mọ̀mọ́ dúpẹ́ o. Ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìgà. Àbẹ̀ní ọmọ lótú fẹ̀. Ẹ ṣeun o. Dákun ṣe wéré. Bó o láṣẹ lẹ mú. Aruku. Aruku. Etí rẹ mélòó? Méjì. Ṣe sùúrù o. Aruku. Wàhálà ń bọ̀, ìjà ń bọ̀. Níbo lọ́dọ̀ ta ni? Ìbádá kó ṣe sùúrù, kó jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀, kó ṣàwo inú bíbí wọn ò rán ẹ níṣẹ́. Ẹ̀dọ̀ fùfù mi ò bẹ́ẹ̀ lọ́wẹ̀. Orí adé tí wàá fi wà pẹ̀lẹ́ kó bẹ lọ́jà ti yẹ kó mi má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Wàhálà ń bọ̀, ìṣòro ń bọ̀. Àsìkò tó wà yìí, Aruku máa bínú. Máa bínú tó wọ́n bá bínú wàhálà á ṣẹlẹ̀. Ìjì á jà. Kí ni mo sọ? Máa bínú o. Máa bínú o. Oríṣiríṣi bèbí àbẹ̀bí. Àbẹ̀bí ń dáná bèbè díẹ̀ ń yerúkú. Máa bá àyàn jà o. Máa bínú o. Ó wá fọ́ gbogbo ẹ̀ lójú. Àbọ̀rọ̀ lásán bá ọmọlúàbí o. Èmi jọ́ ọmọlúàbí. Ìwà ọmọlúàbí wo lẹ rí láyé tèmi tó fi ń pè mí lọ́mọlúàbí? Wọ́n ẹ bọ́ra gbọ̀ngbọ̀n lóòótọ́ tèmi lọ ń ṣe. Àmọ́ ìtọ́ ọṣọ yìí àpò ara rẹ lọ sọ sí. Bẹ́ẹ̀ ni torí pé mo ṣetán mo fẹ́ mọ̀ túbí náà. Mo ṣetán mo fẹ́ máa rọ̀ bí òjò. Aruku o, mo ṣetán mo fẹ́ mọ̀ jà bí ìjì. Wọ́n gbà lé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Wọ́n gbà dá lọ́wọ́ àgbẹ̀. Wọ́n jẹ́ kó mi ó tọ́ lẹ́yìn ẹja gbogbo ìlú yìí. Bẹ́ẹ̀ ni mo wí. Torí pé agbe dúdú awolé olókun níwájú olókun níjọ́ tí omi òkú òṣèbù bọ́jú. Àlùkò pupa dòdòdò awolé ọlọ́sà níwájú ọlọ́sà níjọ́ tí omi ọ̀sà òṣèbù mẹ́sẹ̀. Yé! Ẹ̀yin mi ò. Àǹtí mi, kí ló dé? Èmi ló dé. Ẹ ti ń dẹ́rù bà mí. Ibo síbítù là ń lọ báyìí ní ìsìn, ẹ ti ń dẹ́rù bà mí. Ẹ ń dẹ́rù bà mí àǹtí mi. Èmi kọ́, ẹjọ́ mi kọ́. Mo ṣe wá sẹ́yìn, ló wá sẹ́sẹ́. Ó dá ń gbà ní ẹja lọ.
Òní ṣe kókó. Oye jà lọ ẹtí ń tẹ́lú fà mí. Ẹsẹ̀ mi ọ̀sẹ̀ ìbọn tó wọ́n fi ẹni sùúrù. Ẹ̀fọ́ ní ẹni sùúrù ẹ̀jẹ̀ ìlọ ẹni sùúrù. Ilé jíjẹ́ o ẹni sùúrù. Díẹ̀ ìṣe díẹ̀ ẹni sùúrù dáhùn. Ani pé débẹ̀ ani pé débẹ̀. Oníṣẹ́rí àjúwe ọ̀la ilé ẹjọ́. Àwìkẹ́nuwó tòrótòró ó ń bọ̀ wáyé wá. Ẹ̀dá ilé ayé ẹ̀yin afọ́ ọmọdé tó ní rògbò ọmọdé tó ní rògbò láti inú ẹ̀yìn tó fọ́. Ọ̀yà súnmọ́ wájú gẹ́sẹ̀ rẹ lẹ̀ gẹ́sẹ̀ rẹ bá ta sí bẹ́ẹ̀ ọ̀ ń dá lọ́nu wọn. Gẹ́sẹ̀ rẹ rọra gẹ́sẹ̀ kejì lẹ̀ ọ̀yà pẹ̀lẹ́ ọ̀yà mọ̀ mọ̀ pẹ̀lẹ́. Má ṣe bí nǹkan ní ìṣẹ̀lẹ̀ yìí má ṣe bí nǹkan ní ìṣẹ̀lẹ̀ yìí. Pẹ̀lẹ́ lẹ́sẹ̀ kejì lẹ̀ lẹ́sẹ̀ kejì lẹ̀ jẹ̀mẹ́ mọ̀ wọ sádì. Oya gbẹ́sẹ̀ kan tó kù ní ọ̀lẹ̀ òkè ń ló le díẹ̀. Wọ́n fẹ́ wọ́n ṣe mójú ọ̀lẹ́ wájú ọlọ́nu. Pẹ̀lẹ́ ọmọ ìtú nínú ọmọ ẹ̀mí mi ti fẹ́ mọ́. Ọ̀rẹ́ ọkọ̀ ní èrò ìbọn ilé èdè wo ló èdè wọ́n rẹ̀. Wọ́n ṣe kí sọ̀rọ̀ rẹ̀ bá wà ní kó báyìí ipò àṣẹ ni. Bàbá ti délé ìyá gbẹ̀bí gbogbo tó sọ ó kò bẹ̀. Nàìjíríà àbí kí n gbé ọ ni. Ọ̀dà ẹ̀yìn díẹ̀. Owó sọmi díẹ̀. Pẹ̀lẹ́ ó ṣe mọ́ ṣe náà nù ó ti mọ́ ọ lára ọmọ ọ lára jù pẹ̀lẹ́ wo ibi tá à ń wò lọ́kàn ọ̀dọ̀ ìyá gbẹ̀bí là ń wò ti fẹ́ gbé bọ̀ wọ́n lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ wọ́n ṣe bí ìwé ìṣẹ̀lẹ̀ ni. Abosade. Baba. Abosade. Baba. Abosade. Baba. Ẹ̀mí ló ni mo pè. Ẹ̀mẹ́ta ni baba. Ẹ̀mí ló mo pè. Ẹ̀mẹ́ta. Tẹ́tí sílẹ̀ kó gbọ́ mi dáadáa. Yes sir. Ọmọ pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ wípé àwọn ọmọ tó ń bọ̀ wálé ayé ìbejì ni wọ́n. Bẹ́ẹ̀ni baba. Àbí kí ni mo sọ fún ẹ? Ẹ̀wí bẹ́ẹ̀. Mo sọ pé ìbejì ni wọ́n. Bẹ́ẹ̀ni. Omi ẹ̀rọ òun rè. Ẹ ṣé baba. Ní kámákámá ní kíákíá kò tètè lọ fi wọ́ ìyàwó rẹ nínú wálẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ẹ ṣé baba. Ọmọ pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ náà pé ìyàwó rẹ ìbejì ni ó bí. Kó tètè fi wọ́ nínú kó tó bímọ o tètè fi wọ́nú kó tó bímọ torí tí o bá fi wọ́ nínú tó fi bímọ àwọn ọmọ ọ̀hún ọ̀rọ̀ ara wọn ò ní yéra wọn. Abosade débi pé òkìkí wọn náà wá kẹ̀ ní taburú débi pé bí wọ́n bá ń ṣe ń da àdúgbò láàmú bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ dára ayé láàmú débi pé ó ní agbára omi yìí kó tó di pé ìyàwó rẹ̀ ó bímọ ni kò ti fi wọ́ nínú o ní kò ti fi wọ nínú kò tètè gbéra kò tètè lọ sí nǹkan tí mo ní kò ṣe ní kámá. Ó yé mi bàbá Kérékòrò ẹ jẹ́ n tètè wá máa lọ ó ṣe mo dúpẹ́ bàbá ẹ ṣé bàbá Kérékòrò. àdó ọgbà àdélébárí o torí wọn ní ẹyẹ ti kékeré sẹnu gbẹsẹ ọ̀sẹ̀rẹ̀ awo ìbẹ̀rù bójú kejì kọ́mọdé orúkọ dé ọ̀pẹ adúfá fún bàbá tí lọ́ọ́ múlẹ̀ síjú àwọn àjẹ́ ó ní bàbá ju àwọn àjẹ́ lọ́ọ́ múlẹ̀ sí bàbá níbẹ̀ ni ó ní àjẹ́ kan ní gbójú kọjọ́ bọ̀ ó yọ ló ní wọ́n mọ yọ́nú ṣe ẹkù lóní gbogbo tó bá fẹ́ ṣe kọ́ mọ kù dànù bọ̀ lọ ní tẹ̀nu gbíṣe bí wọ́n bá rí ọkùnrin ọyọ̀ mẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀. Òní ṣe kókó. Bákan
àtúbọ̀tán ti dájú ṣáká. Gbáyére ọ̀rẹ́ mi o, tó bá ṣe làórò lọ́la o, kò jẹ́ kíyèsí wà rẹ o. Oníṣẹ́ rí àjúwe ọ̀la ilé ẹjọ́. Ó tún ti padà. Nọ́ọ̀sì yẹ sọ̀rọ̀. Àdáhùn sí nǹkan fẹ́ bó náà fà á. Ayé mi o! Tèmi tán! Ayé mi ti bàjẹ́! Mi ìrọ̀lẹ́ wọlé náà mọ́ àgbọ̀mọ̀ wọlé ẹ̀. Àwọn onílò ní jẹ́ wọlé. Àyàfi ìyá ọmọ owó gbọ́dọ̀ ni ò nọ́ọ̀sì. Kí máa wọ gbọ́dọ̀ ni? Ẹ ní sùúrù. Ṣé rí ẹ mọ̀ pa àti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Èsì ti sọ fún yín pé owó náà ní bẹ. Ṣé wàá rí o? Nígbà tó fi gbé yín wá hàn, ó ní ọmọbìnrin kan tó gbé wá tẹ̀lé yín tí ń rọ bíbí tí yín. Ṣé wàá rí bí kúkú bí yíyè ni kò mọ nǹkan tó bí. Èmi nìkan ni mo mọ̀ pé ìbejì ló bí ọkùnrin làǹtìlanti méjì. Ìbejì? Bẹ́ẹ̀ ni. Èmi ti wá ṣètò bẹ́ẹ̀ ṣe gbé nǹkan náà àwọn ọmọ wọn bẹ́ẹ̀ yín sì máa bí lọlé. Nọ́ọ̀sì ẹ̀wọ̀n mú ṣe. Mú yín ṣeré. Ọkọ yín gan bẹ́ reception tó ti bèèrè lọ́wọ́ mi pé ìyàwó kọ́ ọmọ kọ́ èsì sọ fún pé ẹ ti bí ọkùnrin láti pé à ń wẹ ọmọ lọ́wọ́. Ẹsẹ̀ o tí yóò dá ẹsẹ̀ sínú ọkọ mi sẹ́nu wọn dùn. Inú mi dùn lọ́wọ́ ṣẹ́wó. Mọ̀kàn ó wá jẹ́ kí mi wá ló máa ṣètò bí ìṣègbè ọmọ wa kẹ́yìn mọ́ kẹ́ mọ́ ọ̀dọ́. Nísinsìnyí ẹ bọ́ ń gbé. Ẹ farabalẹ̀ ní sùúrù ń gbọ́mọ wá fún yín ẹ̀yin ò ń gbọ́mọ lọ létí. Ẹ dákun ẹ mọ̀ kó bá mi ẹ mọ̀ kó bá mi o tójú bá sì yẹjú kóhùn mọ́ yẹ o kóhùn mọ́ yẹ o kó dà wọ́n bọ̀ ṣé bí mo sọ̀rọ̀ ń bọ̀. Nísinsìnyí ni o lẹ́dàá mi èmi náà lọ́wọ́ nílé àdìwọlé lẹ́dàá mi ṣe o. Ọlọ́run ṣe wọn Ọlọ́run mo dúpẹ́ ṣé wípé èmi náà máa di ọlọ́mọ lọ́ọ̀dẹ àwòdélé. Àníkẹ́ káàbọ̀ ọmọ mi ńkọ́ dá mi lóhùn ọmọ mi dá. Àǹtí mi kò sí kankan tó sọ ọmọ yìí. Kí ló wá ṣẹlẹ̀ tó jẹ́ rí báyìí? Àmọ́ nǹkan mi tún ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Dá mi lóhùn kí ló ṣẹlẹ̀ Àníkẹ́ bá mi sọ̀rọ̀. Àǹtí mi ọkọ yìí ti kú. Mo dárò iná jẹ mi o amúnisẹ́dí ọkọ mi dà. Mo dárò amúnisẹ́dí. Ó sọ òkè àṣekàlẹ̀ èèyàn àṣeyàn nìkà. Láyé mi ó sọ òkè mọ́mọ́ dúpẹ́. Òsàtẹ́ ìbò èkejì rẹ̀ rè. Bẹ́ẹ̀ ni èkejì rẹ̀ ni ẹ wò mí ẹ̀yin olóyè àtẹ̀yìn awo òlú ẹ rí ètùtù tó yẹ kí abọ́rìṣàdé tó yẹ kó lọ rèé ṣe ètùtù ẹ̀rọ tó yẹ kó ṣe fáwọn méjèèjì tí ò rí ṣe lọ́jọ́ náà ń lọ dá gbogbo yẹn pẹ̀lú ẹ̀rìn ilẹ̀ bẹ́ẹ̀ ni. Lédà mi mo tiẹ̀ dúpẹ́ bá ń dúpẹ́ mo dúpẹ́. Ẹ jọ̀ọ́ olúwawo kí ni ṣíṣe báyìí nítorí pé ibi tí ń wí tìlù ti dàrú dé ẹ jẹ́ ẹ má wò wá ràn ìlú yìí gbóná ó ń gbóná ẹ jọ̀ọ́ olúwawo ẹ ṣàánú. Kò lè dá sí. Ẹ wò ó kò sọ́nà àbáyọ mi àfi ká ṣe ètùtù tó yẹ kí bàbá wọn ṣe fún wọn kí ò rí ṣe òun náà la gbọ́dọ̀ ṣe fún wọn ẹ̀yin àwòrò ṣàṣà ọyẹ ẹgbẹ́ àwọn méjèèjì ẹgbẹ́ wọn gbọgbà lọ.
ọ̀yà rùkẹ́ sókè ọ̀fẹ́rẹ́ ọ̀yà yí padà ọ̀yà nìṣó òjò láforíṣẹ́mu àkèké fìlù dàrúkà adífẹ́fún ikú foríjì lọ́jọ́ tó regún ẹlẹ́yẹ ọ̀gẹ́gẹ́ ọ̀nà báyìí lálákẹ́sọ̀ ọ̀yà nìṣó. àbí mo lè tẹ̀lé ṣé mo lè tẹ̀lé. báyìí padà sẹ́yìn ọ̀yà ọ̀fẹ́fù ògbólógbò ogúnnugún wọlé yín wọ́n tagbọ́ ògbólógbò àkàlàmọ̀gbọ́ wọlé wọ́n tagbọ̀ adífẹ́fún ikú lọ́jọ́ tó ló fẹ́ pẹ́jọ́ wọ́n ní kò ní pẹ́jọ́ ikú nítorí kíni wọ́n lọ mẹ́rẹ̀ ń bẹ lọ́wọ́ ọjọ́ ìmọ̀nàmọ́ná bẹ látọ̀lẹ́sẹ̀ àwọn méjèèjì. wúrà tó wọ́n lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wúrà iyebíye ni ìlú. sórí yín pé ṣá sórí yín ò burú àlàáfíà jìnnà sí yín ni ẹ bá òrìṣì ṣe ti decide pé fẹ́ ṣẹ̀sìn mo máa fi yín ṣí ẹ̀ sí láyé wọn máa gbọ́ lọ́rùn ó ẹ fi wá ṣògùn wá bí mo máa bá yín jẹ́ sótẹ́ yìí ni. ayélujó ayélujá anybody máa pe kókó síbí o. Jerusalem, Baja anybody. Aruku lóde o. Iṣẹ́ tani bá ti mọ̀ lẹ́ni máa rí jẹun. Iṣẹ́ mi ni ọ̀nà mi ni. Ó dùn mọ́ mi bí yàrá ti rìn. Ayé pa o. Aruku bá lórí wọn tán. Ṣo fẹ́ gbọ́ wátá bámbá? Àbí kejì jípe lóní là ń wá. Wọ́n ti gé mi létí lọ Aruku. Rọ́nà tọ́mọ́ká ẹ̀ máa wòrò. Àdìwòrò sí wòrò. Tọ́mọ́ká ẹ̀ máa wòrò. Àdìwòrò sí wòrò. Onílò bẹ̀rù mi kẹsà. Ìdúró mi ìbẹ̀rù ni. Ìbẹ̀rẹ̀ mi ọ̀rọ̀. Bá ṣe tí kì í bọ́jọ́, a ṣe tí kì í bọ́ṣù o. Kọ́mọkú kọ́mọkú kọ́mọkú, kánákú kánákú kánákú. Ọ̀yọ́ ló wà fún ní kálukú. Somebody come and Aruku. Cry my name. Aruku. Aruku ọlọ́kùn dé gbogbo. Anywhere that goes if ó yà Aruku o.